The title unto us now, that's introduction. A ko fe se akoso oro lori idanileko yi. And as a Bible believing church, gege bi ijo ti oni irere, what we are going to say here today, we are going to do here today, will not be outside the Bible. Ohun gbogbo ta o si so ta o jirero lori lo owuro yi ko ni yo kuro ya kuro ninu bibeli. So that is why we quickly look at Matthew chapter 24. You are sorry, we Matthew, we carry Lenny Ogun. Verse 12. Esekejila. And because iniquity shall abound, the love of many shall wax cold. Oni ati nitori ese yo de pupo, ife opolopo yo de tutu. And that is the reason why we are here today to sharpen ourselves. Eredi ta se wa nibi ni owuro ire lati le pon ara wa. Especially that we know that we are now at the end of this age. Nimo gba to je pe a mo wi pe a wa ni akoko igbeyin aye. And because iniquity shall abound, the love of many will wax cold. That is why this seminar is being organized. Ati pe nitori ese yo de pupo ife opolopo yo se de tutu eredi to mu ki idanileko yi ko fi waye re. And as workers, gege bi osise, we don't want this prophecy to come to pass in our lives. A o fe ki isotele yi ko wa si muse ninu aye wa. And to come to pass is a negative prophecy. So that is why we want to work against this as much as possible in our lives and in our ministry. O je isotele to lodi ti a si a o fe ko wa si muse ninu aye wa ti ninu ise iranse wa ire dire ti a nilo sisile nilo lati sise lori re ni kankan. Because of this prophecy, nitori isotele yi, we now have workers today that are powerless. La se ni awon osise ti won ko ni agbara, passionless, ti won ko ni ikanu, and purposeless, ti won ko si ni erede, they are at the same time focusless, won ko si ni ifojusun. And this time around can be compared with the time of church age. Eiro akoko yi la le fi we akoko igba ti ijo se bere, that is in the history of the church, yen ni ninu itan ijo, because it happened like that. Tori pe o sele be, but today because of the opportunities we have, sugbon loni tori awon anfani ti a ni, we don't want this prophecy to come to pass in our own lives. A o fe ki isotele ko wa si muse ninu aye si wa. And before we became workers, ki a to di osise, we started from being a member of the church. A bere gege bi omo ijo, we were new in the kingdom of God. A je oju tusun ninu ijoba Olorun. But as time goes on, as we progress, we now grow up to become workers in his vineyard. Sugbon bi a se tese waju an dagba se titi ti a wa fi di osise ninu ogba jara re. In the study of geography, ninu eko ti geography, the higher you go, the what? The cooler it becomes. Baby aba se lo soke be ni yo ma mu itura wa. But by the grace of God, we want to change this trend. It shouldn't happen in our own lives as workers. Sugba fe yi oro yi pada pe ko ma ri be ninu aye ti wa gege bi osise. Just like I said, we started as just ordinary member of the church. Gege mo se so pa bere gege bi omo ijo ni lasan. New in the kingdom of God. To je oju tutun ninu ijoba Olorun. But because we are growing older, we are growing higher, that is why we now become workers. And as time goes on, we still become leaders. Pe ba se wa n dagba se ta n dagba se ninu igbagbo la fi wa di osise to de to wa tu wa di adari. So instead of going, as we are growing higher and higher, instead of us to be coming colder and colder, we have decided that no, God, we don't want to become colder, we want to become hotter. Pe bi a se n dagba si ta n dagba si to eniyan wa to gege bi oro pe ko ma di tutu si, sugba wa wi pe rara a ko fe ri be pe bi a se n dagba si a fe ma gbona si fun Olorun. And today, if you look at refrigerator or fridge, what does fridge do? Tabawo ero amo nkan tutu kini ise ti o nse. It preserves something that is dead. O ma n dabobo nkan to ba ti di oku. You go to mortuary now. Ba lo si mortuary. The people that are they living souls? Se awon to wa nbe je alaye okan. They are dead souls. Won je oku. In your own fridge, in your own freezer. Ninu freezer te ni nile. The chicken that is there, are they alive? Se chicken to wa nbe je alaye. No, they are dead. Won je oku. So instead of workers to become refrigerators, to become fridge, we are supposed to be incubators.
kaka ki o sise je fridge to je pe a ma mu nkan tutu ye ki a je ohun to mu nkan gbona ni. What's an incubator? Kini itumo ohun to mu nkan gbona. If you look at chicken. Ti a ba wo the local chicken. Ni adiye ibile. They lay eggs. Won ma yin eyin. Then at a time they stop laying. To ba ta koko kan wa dawo ni eyin duro. They will start sleeping on that egg. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sùn lórí ẹyin yìí. They are incubating those eggs. Wọ́n mú àwọn ẹyin yìí kó ní ooru kó máa gbóná. Towards the day when the eggs will be hatched. Títí di àkókò tí wọn yóò fi di ọmọ. So instead of being refrigerators, instead of us to be coolers, instead of us to be fridge and freezers, we are supposed to be incubators where new souls will be produced, just like when our chicken hatch eggs. Kàkà tí a máa fi gẹ́gẹ́ bí òṣìṣẹ́ tó yẹ kí a máa wá jẹ́ ohun amó ohun tutù, ó yẹ kí a máa jẹ́ ohun tó mú ooru àbí tó mú nǹkan gbóná, yẹn ni pé níbi tí àwọn òṣìṣẹ́ mìíràn tí a ó ti máa bí àwọn òṣìṣẹ́ mìíràn jáde. So we are supposed to become incubators where lives, new lives is being produced. Ó yẹ kí a jẹ́ ohun tó mú nǹkan gbóná, tó mú ooru báyọ̀, tó jẹ́ pé àwọn ọkàn tuntun yóò máa di àtúnbí. Instead of being where souls are being destroyed. Kàkà kí a wà ní ìpele tí a ó máa pa ọkàn run. Or where souls are being sent away. Tàbí tó ń lé àwọn ọkàn jáde. So as workers in our respective departments. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ní ìsọ̀rí tí ẹnì kọ̀ọ̀kan wà. Our lives should be bringing life into the lives in that department. Ìgbé ayé wa láti máa mú ìyè bá àwọn tó wà nínú ìsọ̀rí. Souls in that department should be fervent to serve the Lord. Pé àwọn ọkàn tó wà nínú ìsọ̀rí yìí, wọ́n gbọ́dọ̀ múnádóko láti máa sin Ọlọ́run. And our Lord Jesus Christ is so much concerned about the sorry state of the church workers today. Pé ìpele tí ìjọ wà lónìí nípa ti àwọn òṣìṣẹ́, ó jẹ́ èyí tó kan Jésù Kristì Olúwa wa gbọ̀ngàn. And in the book of Revelation. Nínú ìwé ìfihàn. The seven churches of Asia Minor. Ìjọ méje ti Asia. Two were singled out that they became cold. Wọ́n yọ méjì sọ́tọ̀ wípé wọ́n di ìjọ tó ti tutù. And why? Kíni ìdí? Because their faith was waxing cold and cold. Torí pé ìgbàgbọ́ wọn ṣe ló ń di tútù sí. So in that book of Revelation. Nínú ìwé ìfihàn yìí. We see the two churches. A rí àwọn ìjọ méjì níbẹ̀. The Ephesians church. Ìjọ ti Ephesus. And the Laodicean church. Àti ìjọ ti Laodicea. In fact, in Revelation chapter 2 verse 4. Nínú ìwé ìfihàn orí kejì ẹsẹ̀ kẹrin. Ephesians church was discussed. Nevertheless, I have somewhat against thee because thou hast left thy first love. So many workers today, they have left their first love for the Lord. Pé ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ló ti fi ìfẹ́ ìṣáájú, ìfẹ́ àkọ́kọ́ sílẹ̀ wọ́n ní fún Ọlọ́run. When you don't love the Lord. Tí ò bá fẹ́ Ọlọ́run. How will you love your brothers and sisters? Báwo ló ṣe fẹ́ fẹ́ràn àwọn ará? Not only that. Kì í ṣe èyí nìkan. In that of Laodicea, he said, I know thy works, that thou art neither cold nor hot. I will what cold or hot. So then, because thou art lukewarm, that is, you are not cold, you are not hot, you are just patching up there. He said, I will spew you out of my mouth. Ó sọ ní ti ìjọ ti Laodicea wípé òun mọ iṣẹ́ wọn kò gbóná, wọn kò tutù. Torí pé wọn kò gbóná, wọn kò tutù yìí, pé òun yóò pọ̀ wọ́n jáde. And when you are workers. Tó bá sì wá jẹ́ òṣìṣẹ́. Fervent workers. Òṣìṣẹ́ tó múnádóko. You will be like a bone. We all know dogs. You will be like a bone in the mouth of a dog. And who can approach that dog and say, snatch that bone out of his mouth? Who can do that? Ọ̀wá dàbí òṣìṣẹ́ dàbí wúrà tó wà lẹ́nu ajá. Ta ló lè súnmọ́ ajá láti gba wúrà tó wà lẹ́nu rẹ̀? Not wúrà, bone. Okay, egungun tó wà lẹ́nu ajá. Ta ló lè súnmọ́ láti gba? When dog will go to abattoir and you know by the time they throw away a bone, that dog will grab the bone and start running away. Unless you break the head of that dog, you can't take away that bone from his mouth. Tàbá lọ sí ibi tí wọ́n ti ń pa ẹran ní ìgbà tí wọ́n bá sọ egungun nù tí ajá bá gbé egungun yìí, kò sí ẹnikẹ́ni tó lè gba egungun yìí lẹ́nu ajá yàfi tó bá lè fọ orí ajá yìí láti lè gbà. So that is how we are as fervent workers
in the hand of the Lord. Bí a ṣe rí gan rè gẹ́gẹ́ bí òṣìṣẹ́ tó múnádóko ní ọwọ́ Ọlọ́run. Who or what will snatch us away from him? Ta ni tàbí kí ni kan náà tí yóò já wa gbà ní ọwọ́ rẹ̀. But when we become cold. Ṣùgbọ́n tí a bá wá di ti tútù. When we become lukewarm. Tí kò gbó a jẹ́ ìlọ́wọ́wọ́. We are not hot. A ò gbóná. We are not cold. A ò tútù. Then he said, I will spew thee out of my mouth. Ó wí pé mi ò pọ̀ jáde ní ẹnu mi. That will not be our portion. Èyí kò ní jẹ́ ìpín wa. To avoid that. Láti lè má jẹ́ kí eléyìí ṣẹlẹ̀. That is why this seminar is being organized. Èrèdí tí ìdánilẹ́kọ̀ọ́ ìfín wáyé rèé. Nobody can prevent himself from going older and older. Who can do that? I don't want to be old. No. Kò sí ẹnikẹ́ni tó lè sọ pé òun ò fẹ́ dàgbà ju bí òun ṣe wà lọ kò sí. But as we are growing older. Ṣùgbọ́n bí o ṣe ń dàgbà. We should not be growing colder. A ò gbọ́dọ̀ máa tún wá di tútù. Rather, we should be going hotter. Kàkà bẹ́ẹ̀ ṣe ni kí a máa gbóná sí. And that's why. This message, this seminar is coming at this time to call for repentance. Èrèdí ìrètí ìdánilẹ́kọ̀ọ́ ìfi wáyé láti lè ní pè fún. Ìrònú pè wá dà. For reprisal. Fún àgbéyẹ̀wò. For confession. Fún ìgbàlà. Meditation. Fún àṣàrò. Transformation. Fún ìyípadà. Revival. Fún ìsọjí. And restoration. Àti fún ìmúbọ̀sípò. And there's one thing I want us to know this morning. Ohun kan wà tí mo fẹ́ kí o di mímọ̀ fún wa ní òwúrọ̀ yìí. That no church. Kò sí ìjọ kankan. Can rise higher than the spiritual condition of our workers. Kò sí ìjọ kankan tó lè dàgbà ju. Ipele ti awon osise won ba wa ninu emi lo. It's not possible for that church to rise higher than the spiritual level of the workers. Fun ijo na lati dagba ju ipele ti awon osise wa ninu emi lo. So therefore this morning. Itori na ni owuro ye. Let us be fervent for God. E je ki a munadoko fun Olorun. To the end in his grace. Let's be fervent for God to the end in his grace, by his grace, not by our power. Ẹ jẹ́ amúnádókò jẹ́ èyí tó múnádókò tó gbóná fún Ọlọ́run nínú orí ọ̀fẹ́ rẹ̀ títí dópin. We should not be slothful in business. A ò gbọ́dọ̀ yọlẹ nínú iṣẹ́. But fervent in spirit. Ṣùgbọ́n kí a jẹ́ ẹni tí ó jáfáfá nínú ẹ̀mí. Serving the Lord. Ní sísin Ọlọ́run. And to do this. Láti ṣe èyí. It shall be well with us. Yóò sì dára fún wa. I say it shall be well with us. Orí pé yóò dára fún wa. Now, so we are now going into the body now. Àwa lọ sínú ẹ̀kọ́ fúnra rẹ̀ gan. Because we see that today, church workers, they are falling and rising. Pé àwọn òṣìṣẹ́ nínú ìjọṣe ni wọ́n ṣubú wọ́n dìde. And the spiritual level is becoming lower and lower on daily basis. Ìpele ti ẹ̀mí wọn, ńṣe ló sì ń lọ́lẹ̀ sí lójoojúmọ́. And instead of that, as workers, we are supposed to contribute to the progress of the church, one way or the other, for the smooth running of that church. Kàkà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ó yẹ kí a ní ìwò kí a ní ohun tí à ń ṣe fún ìjọ náà fún ìmúdàgbà ìjọ àti fún ìtẹ̀síwájú ìjọ náà. For the smooth running of the congregation. Àti dídarí àwọn ìjọ ní ọ̀nà tó tọ́. And I want us to know that to be casual in our work. Pé kí a jẹ́. When we are casual, you just do things casually. Pé bóyá a kàn ń ṣe nǹkan kàṣà kàn ṣe ṣá. It will lead to casuality of destiny. Yóò jẹ́ pé kí àyàn má kàn wà bẹ́ẹ̀ ṣá. But that will not be our portion. Ṣùgbọ́n eléyìí yóò ní jẹ́ ìpín wa. Because casual and slothful workers, it will lead to dead and dying churches. Pé kí èèyàn kàn máa ṣe nǹkan ṣá tàbí kó jẹ́ ọ̀lẹ òṣìṣẹ́ yóò mú kí ìjọ irú ìjọ bẹ́ẹ̀ kí ó máa kú. So it means the church is primarily in the hand of the workers. Ó túmọ̀ sí pé ìjọ wà ní ọwọ́ àwọn òṣìṣẹ́. So if the workers are fervent in the Lord, that church will be alive. Tí àwọn òṣìṣẹ́ bá múnádóko tí wọ́n sì jáfáfá á mú kí ìjọ bẹ́ẹ̀ kó wà láàyè. And for us to be fruitful in this work. Fún wa láti lè so èso nínú iṣẹ́ yìí. We must be fireful. A gbọ́dọ̀ kún fún iná. And since the church is demanding for spiritual fruit from us. Níwọ̀n ìgbà tí ìjọ ń retí èso ti ẹ̀mí lọ́wọ́ wa. And that is why we need to be fervent workers. Èrèdí retí a gbọ́dọ̀ jẹ́ òṣìṣẹ́ tó múnádóko. And in a church like this. Nínú ìjọ bí èyí. It's either you are a fervent church worker or a feverish church worker.
ninu ki o je osise ti o munadoko tabi eyi ti o je ope. Somebody that is suffering from fever. Eni to je pe o ni arun fever. He can't be able, he or she can't be able to eat as expected. So such a worker won't be able to absorb the word of God as expected. Such a worker and somebody suffering from fever, he will not be active. And when you see a worker that is feverish, it won't be active in that area of work. We will be fervent workers instead of feverish workers in Jesus' name. Now, let's look at the definition of fervent church worker. When you see somebody that is fervent as a worker in the church, that person will be passionate. It will be zealous towards the work of God. Just like I've said in the introduction, that when you are casual, they say we should do it, so let us do it. No. This thing, I must do it, and I must do it well. What does it mean to be a fervent church worker? It means to be full of enthusiasm towards the work of God. It means to be really alive, working for God. You shouldn't be a dead church worker. It means to be waxing out, working for the Lord. Being a fervent church worker, it means to be hot for God in the power of the Holy Spirit. A worker that is not filled with Holy Spirit is a dead worker. Will be a slothful worker. Not only that, a church worker, fervent one, not just church worker. Such a fervent church worker, it must be a fire vomiting and fire emitting worker. As a fervent church worker, when you talk, they should see fire. Even where you are, you should be radiating fire. And by this, even when devil will see you, they say, this one, you better leave him alone. And when you are talking, when you are preaching, when you are ministering, you will see people that are cold, lukewarm, becoming fervent. Not only that, what does it mean to be a fervent church worker? Such an individual must be effective and effectual and impactful. It must be somebody that has a burning zeal and passion for the things of God. And by this, look, in doing this, you may be nicknamed. His own is too much. What's his business? Will he be the only worker here? Will you be the only leader here? Oh, we have leaders before now. So why is it like this? Don't blame such a worker. That worker is a fervent church worker that God needs. And those are the workers
that we meet with the Lord on the last day. Àrùn àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀ ni yóò ṣe pàdé Olúwa ní ìkẹyìn ọjọ́. Not a worker that is caterpillar in the church. Kì í ṣe òṣìṣẹ́ tó jẹ́ pé ṣe ló ń bìwò. We are supposed to be pillars and builders. Àwọn yẹ ká jẹ́ òpó ni àti ẹni tó ń kọ́. That's what it means to be a fervent church worker. Ohun tó túmọ̀ sí pé ènìyàn jẹ́ òṣìṣẹ́ tó múnádóko. And I pray you and I. Mo sì gbàdúrà pé ìwọ àti èmi. We will be the type of worker that the Lord wants us to be in Jesus' name. Ìyá ò jẹ́ irú òṣìṣẹ́ tí Ọlọ́run fẹ́ kí a jẹ́ lórúkọ Jésù. Numbers 25 verse 13. Ìwé Númẹ́rì orí karùnléní ogún. Acts 22 verse 3. Ìṣe àwọn apostẹ́lì. 22. Orí kejìlélógún. Write them down. Ẹsẹ̀ kẹta, ẹ jẹ́ ká kọ́ sílẹ̀. Now, what does it mean not to be fervent? Kí ni ó wá túmọ̀ sí pé kí ènìyàn má múnádóko? We have seen the definition when you are a fervent church worker, what are the things that will be manifesting in your life? Àti rí àwọn tó túmọ̀ sí kí ènìyàn jẹ́ òṣìṣẹ́ tó múnádóko àti àwọn nǹkan tí yóò fara hàn. So, because there are certain things when you see a worker, you say, ah, this one, oh, is a fervent church worker as it's been described. Whereas, not in all cases. Torí pé nígbà tó bá rí ẹlòmíràn tó bá wá rí wa ni pé eléyìí ó jẹ́ òṣìṣẹ́ tó múnádóko ṣùgbọ́n ní ìgbà mìíràn kò rí bẹ́ẹ̀. If you see a worker. Tó bá wá rí òṣìṣẹ́. That you see outward manifestation of zealousness. Torí ní ìfarahàn rẹ̀ tó ní ìtara. Without spiritual backup. Láì ní àtìlẹ́yìn ti ẹ̀mí. I mean, it can jump up and down. Wọ́n lè máa fò kiri. He can walk on his head. Ó lè forírìn. But there is no spiritual backup. Ṣùgbọ́n kò sí àtìlẹ́yìn ti ẹ̀mí. In all these things he's doing. Nínú ohun gbogbo tí ó ń ṣe. Such a worker will not have natural confidence. Irú òṣìṣẹ́ bẹ́ẹ̀ kò ní ní ìgboyà ti ara ẹni. Such a worker, just like I said, but when you have spiritual backup. Ní ìgbà tó bá ní àtìlẹ́yìn ti ẹ̀mí. In the work you are doing. Nínú ohun tí ò ń ṣe. By yourself you are not confident. Ní ti ara rẹ ò ní ìgboyà. But you rely on spiritual power of God. Ṣùgbọ́n o gbẹ́kẹ̀lé agbára ẹ̀mí mímọ́ ti Ọlọ́run. So your own natural confidence will not be there. Nítorí náà ìgboyà ti ara ẹni kò ní sí níbẹ̀. But whatever you do. Ṣùgbọ́n ohunkóhun tí o bá ṣe. That confidence will be there that this thing I believe in it and I believe I must succeed. Pé o kíní tí mò ń ṣe yìí o mo ní ìgbàgbọ́ pé màá ṣe màá sì ṣàṣeyọrí. You don't take no for an answer. O ní gbà pé rárá sẹ́. Now such a worker. Irú òṣìṣẹ́ bẹ́ẹ̀. That is not fervent. Tí kò múnádóko. Is going to be natural talent. Yóò jẹ́ pé nípa ti ara ẹni ni. Natural talent alone. Òye tó ní nípa ti ara ẹni ni. And when there's no spiritual backup. Tí ò bá wá ní àtìlẹ́yìn ti ẹ̀mí. I can speak like an Englishman. Mo lè sọ̀rọ̀ bí òyìnbó. I can do anything as if I'm not the one doing it. Mo lè ṣe ohun gbogbo bí ẹni pé mi kọ́ ni mò ń ṣe. But without spiritual backup. Láì ní àtìlẹ́yìn ti ẹ̀mí. There won't be fruitfulness. Kò ní ní èso. But I pray we will be fruitful. Ṣùgbọ́n mo gbàdúrà pé a ó so èso. I say we will be fruitful. Mo wí pé a ó so èso. Worker that is not fervent. Òṣìṣẹ́ tí ò múnádóko. Physically he or she will be smart. Ní ti ara ẹni ní ti ara yóò jà fáfá. But without spiritual backup. Ṣùgbọ́n láì ní àtìlẹ́yìn ti ẹ̀mí. That will not be our portion. Èyí kò ní jẹ́ ìpín wa. That will not be our portion. Kò ní jẹ́ ìpín wa. So a fervent church worker in whatever he is doing. Ṣùgbọ́n òṣìṣẹ́ tó múnádóko ní ohun gbogbo tó bá ń ṣe. Smartness, his fervency will be exhibited. Pé jíjáfáfá rẹ̀ àti múnádóko rẹ̀ yóò máa fara hàn. Now since we say we are Bible believing church. Níwọ̀n ìgbà tá a sọ pé a jẹ́ ẹni tí a lè tó pa Bíbélì gbọ́. We are doing it in conformity with the Bible. Gbogbo tí a sì ń ṣe à ń ṣe ní ìbámu pẹ̀lú Bíbélì. And so let's quickly consider the characters in the Bible. Ẹ jẹ́ kí a wá wo àwọn tí ó wà nínú Bíbélì. That were fervent for the Lord. Tí wọ́n jẹ́ òṣìṣẹ́ tó múnádóko fún Ọlọ́run. The first person we consider is Abraham. Ẹni àkọ́kọ́ ni Abrahamu. He was carrying fire. Ó ní iná. He's carrying faith. Ó ní ìgbàgbọ́. He's obedient to the call. Ó jẹ́ ẹni tí ó ń gbọ́ràn sí obedient in nature. Ó ní ìwà ìgbọ́ràn. We all know the story. Gbogbo ala mọ ìtàn rẹ̀. Go and take that only one son you have. Go and sacrifice the son unto me. Ọmọ kan ṣoṣo tó ní ìní lọ fi rúbọ fún mi. Without looking back, he obeyed. Láì bojú wẹ̀yìn, ó gbàgbọ́. Genesis chapter 12,
Iwe Genesis ori kejila kaka lati ese kini si keta. What about Jacob? Báwo ni Jakobu? He was fervent in prayer. Òun náà ó múná dúkú nínú àdúrà. Remember when he's to go and meet Esau? Rántí ní ìgbà tó fẹ́ lọ pàdé Esau. He wrestled with that angel at Jabbok. Ó bá angẹ́lì ìnìjà ní Jabbok. And he prevailed. Ó sì borí. So this is how we are ought to be. Bí o ṣe yẹ kí a rí rèé. We should be prayerful, not prayerless. Workers. A gbọ́dọ̀ jẹ́ òṣìṣẹ́ tó ń gba àdúrà kì í ṣe ìtìkì gbàdúrà. Genesis 32 verse 22. Ìwé Genesis orí kejìlé ní ọgbọ̀n ẹsẹ̀ kejìlé. Joseph is another person. Joseph tún jẹ́ ẹlòmíràn. He feared God. Ó bẹ̀rù Ọlọ́run. And was trusting in God. Ó sì gbẹ́kẹ̀lé Ọlọ́run. In every situation he found himself. Nínú gbogbo ipò tó bá ara rẹ̀. We know the story. Agbo wa la mọ̀ ìtàn yìí. Even when he was in the prison. Pàápàá ní ìgbà tó wà nínú túbú. He's always fervent. Ńṣe ló múná dóko. When the activities of the prison was committed into his hands. Ní ìgbà tí wọ́n fi iṣẹ́ tí wọ́n ṣe nínú túbú lé lọ́wọ́. He was never lukewarm. Kò ṣe ìlọ́wọ́wọ́. He was strolling to the prison yard in the morning. Oh, you guys, what's the problem with you? Are you okay? In the process, one of the when they dreamt, they were able to reveal or to relate the dream unto him, and he interpreted the dream unto them. Àwọnù túbú ní òwúrọ̀, a sì bá gbogbo wọn lọ yí ká bèrè pé ṣé ohun gbogbo ṣó wà tó dára pẹ̀lú yín. Nípasẹ̀ rẹ̀ ni ó fi rí ẹni tó jẹ́ pé àwọn tí wọ́n lálàá tí wọ́n sì sọ ìtúnsán sọ àlá fún wọn tó sì lè sọ ìtumọ̀ àlá yìí fún wọn. Moses was fervent in the Lord. Mose ó múná dóko. Even when God says, Moses, anoint your successor because you will not get to the promised land. He did everything diligently. Ní ìgbà tí Ọlọ́run sọ pé Mose yan ẹni tí yóò gba ipò lọ́wọ́ rẹ, ó ṣe ohun gbogbo torí pé kò ní dé ilẹ̀ ìlérí, ó ṣe ohun gbogbo bó ṣe yẹ kó rí. No animosity with Joshua. Kò sí ìwà òǹrorò pẹ̀lú Joshua. Joshua is another fervent worker. Joshua tún jẹ́ òṣìṣẹ́ mìíràn tó múná dóko. He followed diligently. Ó tẹ̀lé. What about Caleb? Báwo ni ti Caleb? What about Samuel? Àti Samuel. What about David? Àti Dáfídì. He was having passion for God that cannot be quantified. Wọ́n ní ìkánu fún Ọlọ́run, wọ́n ní ìtara fún Ọlọ́run. Jeremiah is another person, is a prophet. Jeremiah, ó jẹ́ wòlíì. And Elijah. Àti Elijah. Prophet of fire. Wòlíì náà. What about Elisha? Àti Elisha. He carried the fire and anointing to the grave. Wo gbé iná yìí àti ìfàmúròyàn yìí lọ sí ipò. Remember that dead man when he was even thrown into the grave, sepulchre of Elisha, the body of the dead man touched the bone and the man got up. Rántí ọkùnrin tó di òkú ni tí wọ́n sọ sí ibojì Elisha nígbà tí ara ọkùnrin tí ó kan egungun Elisha ó sì jí. What about John the Baptist? Báwo ni John onítẹ̀bọmi? Peter and the apostles. Pétérù àti àwọn apostle. What about Paul the apostle? Báwo ni Paul apostle? If we study the way and manner they work for the Lord, we will see that there is no way and we are ready. There is no way we will be cold workers in the church of the living God. Tí a bá wo ìgbé ayé àwọn ènìyàn wọ̀nyé bí wọ́n ṣe múná dóko fún Ọlọ́run ní ìgbà tí àwa náà bá ṣe tán kò sí bí a ò ṣe ní jẹ́ òṣìṣẹ́ tó múná dóko. Let's quickly consider the areas to be fervent for the Lord. Ẹ jẹ́ kí a wá wo àwọn ìpele tí a gbọ́dọ̀ ti múná dóko fún Ọlọ́run. We must be fervent in the spirit. A gbọ́dọ̀ jáfáfá nínú ẹ̀mí. We must be fervent in God's service. A gbọ́dọ̀ jáfáfá nínú iṣẹ́ ìsìn wa sí Ọlọ́run. In your ministry. Nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ. You are an usher. O jẹ́ aṣọ́nà. You are a choir. O jẹ́ akọrin. In all the areas where you are. Ní àwọn ìpele tí o wà. You must be fervent in God's service. O gbọ́dọ̀ jáfáfá nínú ìsìn iṣẹ́ rẹ. What about fervent in faith? Àti jáfáfá nínú ìgbàgbọ́. We must be fervent in faith. O gbọ́dọ̀ jáfáfá nínú ìgbàgbọ́. We must be fervent in worship. Nínú ìjọsìn. Giving power and lively worship to God. Ìyẹn ni wípé láti máa ṣe máa jọ́sìn fún Ọlọ́run pẹ̀lú agbára. We must be fervent in the study of the word of God. A gbọ́dọ̀ jáfáfá nínú kíkọ́ ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. That is a worker that does not read the word of God. Ìyẹn òṣìṣẹ́ tí kì í ka ọ̀rọ̀ Ọlọ́run. That in a day you don't even have a place to read. Pé ní ọjọ́ kan kò tiẹ̀ níbi tó lè kà nínú Bíbélì. There is no way you will be fervent in the service unto him. Kò sí bí irú ẹni bẹ́ẹ̀ ṣe lè jáfáfá nínú ìjọsìn rẹ̀ fún Ọlọ́run. You must be fervent in the meditation of the word of God. O gbọ́dọ̀ jáfáfá nínú ṣíṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. Reading the word of God. Ní kíka ọ̀rọ̀ Ọlọ́run. You know, studying the word is different from reading the word.
kíkọ́ ẹ̀kọ́ nínú ọ̀rọ̀ ọlọ́run yàtọ̀ sí kíka ọ̀rọ̀ ọlọ́run. And you must be fervent in teaching and exhortation of the word of God. Bákan náà, o gbọ́dọ̀ múnádóko nínú kíkọ́ni ní ọ̀rọ̀ ọlọ́run. As teachers. Gẹ́gẹ́ bí olùkọ́. You must be fervent in teaching and exhortation of the word you are teaching. O gbọ́dọ̀ múnádóko jáfáfá nínú àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ ọlọ́run tí o fi ń kọ́ àwọn ènìyàn tàbí tí o fi ń gbà àwọn ènìyàn níyànjú. We must be fervent in the obedience to the word of God. A gbọ́dọ̀ múnádóko ká jáfáfá nínú gbígbọ́ràn sí ọ̀rọ̀ ọlọ́run. And being sensitive to the voice of the Lord. Àti kí a jáfáfá láti máa fiyèsí ohùn ọlọ́run. Some people will say, I heard the voice, but I don't know whether it's that of the Lord or the devil. Ẹlòmíràn á wí pé mo gbọ́ ohun náà ṣùgbọ́n mi ò mọ̀ bóyá ti Ọlọ́run ni tàbí ti èṣù. When you can study the word. Tí o bá lè kọ́ ẹ̀kọ́ náà ọ̀rọ̀ Ọlọ́run. When you read the word. Tí o bá ka ọ̀rọ̀ Ọlọ́run. When the voice comes to you. Ní ìgbà tí ohun yìí bá tọ̀ wá. You will be able to differentiate. Wà á lè dá ohun yìí mọ̀ yàtọ̀. Whether it's the voice of the Lord or that of the devil. Bóyá ti Ọlọ́run ni o tàbí ti èṣù. We must be fervent in being in fellowship. A gbọ́dọ̀ jáfáfá ní ìdàpọ̀. Fervent in soul winning. Ni a gbọ́dọ̀ múnádóko ní jíjèrè ọkàn. That's the heartbeat of our Lord Jesus Christ. Èyí sì jẹ́ èyí tó kan Ọlọ́run. And that is why we are being commissioned. Èrèdìrè tí a ṣe fi iṣẹ́ náà lé wa lọ́wọ́. I will do the work of him that sent me. Èmi ò ṣiṣẹ́ tí ó rán mi. While it is day. Ní ìgbà tí ń ṣe ọ̀sán. The night comment. Òru ń bọ̀ wá. When I die. Ní ìgbà tí màá kú. There is nothing I can do. Tí kò sí ohun tí mo lè ṣe. But now that I'm alive. Ṣùgbọ́n ní ìsín tí mo wà láàyè. I must work of him that sent me. Èmi ò ṣiṣẹ́ ẹni tí ó rán mi. And you have been sent. Àti sí àti ti rán. Not only that, we must be fervent in giving and good works to others. Kì í ṣe yìí ní ikọ̀ a gbọ́dọ̀ jáfáfá múnádóko ní fífi fún ènìyàn àti ní iṣẹ́ rere fún ènìyàn. We must be fervent in the love towards God and mankind. A gbọ́dọ̀ múnádóko nínú ìfẹ́ wa sí Ọlọ́run àti sí ènìyàn. So all these from what we have said so far. Nínú gbogbo tí a ti sọ. You can now place yourself. O wá lè gbé ara rẹ lórí òṣùwọ̀n. Am I a fervent church worker? Ṣé mo jẹ́ òṣìṣẹ́ tí ó múnádóko? A slothful church worker? Tàbí ọ̀lẹ òṣìṣẹ́? Cold church worker? Òṣìṣẹ́ tí ó ti tutù. Lukewarm church worker? Òṣìṣẹ́ ìlọ́wọ́wọ́. Discouraged church worker? Èyí tó òṣìṣẹ́ tó ti ní ìpòrúru. Wherever we find ourselves this morning. Ìpele tí a bá bára wa ní òwúrọ̀ yìí. That will not be pleasing unto the Lord. Èyí tí ò mú inú Ọlọ́run dùn. Deliverance will come. Ìtúsílẹ̀ yóò wá. I say deliverance will come. Mo wí pé ìtúsílẹ̀ yóò wá. And we will be fervent for him. A ó sì múnádóko. And we will be workers that the Lord want us to be in Jesus' name. A ó sì jẹ́ òṣìṣẹ́ tí Ọlọ́run fẹ́ kí a jẹ́ lórúkọ Jésù. Shall we rise up to pray? Ẹ̀jẹ̀ kí a dìde láti gbàdúrà. So where are you? Ìpele wo ni o wà? Quickly tell the Lord. Sọ fún Ọlọ́run ní kíákíá. Am I a fervent church worker? Ṣé mo jẹ́ òṣìṣẹ́ tí ó múnádóko? If not, why not? Tí kò bá wá rí bẹ́ẹ̀ kí ló dé? So pray to the Lord now. Sọ fún Ọlọ́run báyìí. Lord help me. Olúwa ràn mí lọ́wọ́. All the spirit of lukewarmness. Gbogbo ẹ̀mí ìlọ́wọ́wọ́. Discouragement. Ìpòrúru. Slothfulness. Ọ̀lẹ. Today. Lónìí. Let the fire of God burn them out of my life. Ẹ kí iná Ọlọ́run kí ó jó wọn run kúrò. Pray unto the Lord. Gbàdúrà. Let us pray and talk to the Lord. Set my heart ablaze for you. Set my heart ablaze for you. Enough of lukewarmness. Enough of lukewarmness. Enough of spiritual drowsiness and sleeping.
I want to become more fervent for you, O Lord. Let's pray with our whole hearts. In Jesus' name we pray. Father, in Jesus' name, once again, want to bless your name for what you just shared with us through your word. As we want to listen to the next topic right now, we pray you will bless our souls richly in Jesus' name. Bless our souls richly in Jesus' name. Set our hearts afire. Set our hearts afire. Set our hearts ablaze for you. And our lives will not remain the same again. In Jesus' name we pray. Praise the Lord. Let's have our seat. Praise the Lord. Please, the seminarians, on top of your paper, you will see a number there. That number is your number when you will come up. You shall be well with us. Amen. Praise the Lord. Hallelujah. Please, workers that have not registered their names should go to the back of the auditorium to do so. Àwọn òṣìṣẹ́ tí wọ́n ti forúkọ wọn sílẹ̀ kí wọ́n lọ sí àwọ̀ ẹ̀yìn láti lọ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. God bless us in Jesus' name. Amen. Let's open our Bible to Hebrews 1. Ẹ jẹ́ kí a ṣí Bẹ́lí wá sínú Hebrews orí kìíní. Verse 7. Ẹsẹ̀ ìkeje. Hebrews 1:7. Ìwé Hebrews orí kìíní ẹsẹ̀ ìkeje. And of the angels he said, who maketh his angels spirits and his ministers a flame of fire? Àti ní ti àwọn angẹ́lì, ó wí pé ẹni tí ó dá àwọn angẹ́lì rẹ̀ ní ẹ̀mí àti àwọn ìránṣẹ́ rẹ̀ ní ọ̀wọ́ iná. It is the intention of God that his ministers, his workers will be flame of fire. Ìfẹ́ Ọlọ́run ni pé kí àwọn òṣìṣẹ́ rẹ̀ kí wọ́n jẹ iná. That they will be fire brand. Kí wọ́n jẹ ẹni tó kún fún iná. Without fire, they will not be able to live for God. Torí pé láìsí iná yìí, wọn kò ní lè gbé ìgbéyàwó fún Ọlọ́run. Without fire, they will not be able to render acceptable and effective services unto the Lord. Láìsí iná, wọn kò iṣẹ́ ìsìn wọn kò ní lè jẹ́ ìtẹ́wọ́gbà dáadáa bó ti tọ́. That's why he sent fire upon their apostles of old. Ìdílé léyìí tó fi rán iná rẹ̀ sí àwọn apostles ti ìgbàanì. Those who have been lukewarm before. Àwọn tí wọ́n ti wà ní ìkó kòkòrò kòtútù. Those who have been timid and fearful before. Àwọn tí wọ́n jẹ́ ojo tí ẹ̀rù sì ń bà. They caught fire. Wọ́n gba iná jẹ. And their lives were no longer the same again. Ayé wọn kò sì wà bákan náà mọ́. And I pray today as well. Mo sì gbàdúrà lónìí bẹ́ẹ̀ gẹ́gẹ́. We also will catch fire. Wípé àwa náà àgbà náà jẹ. I say we will catch fire. Àgbà náà jẹ. And our lives will not remain the same. Ayé wa kì yóò sì wà bákan náà mọ́. In Jesus' name. Ní orúkọ Jésù. Why many church workers are not fervent? Àwọn ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọ kò fi jáfáfá. Why many church workers are not fervent? Àwọn ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ ìjọ kò fi. Why are we not flame of fire? According to the intention of God for our lives. Kí ló dé tí àgbà náà jẹ gẹ́gẹ́ bí èròǹgbà Ọlọ́run fún ayé wa? Is it God that is not sending fire again? Ṣé Ọlọ́run ni kò rán iná rẹ̀ jáde sí wa níbí? Or are we the one that are not catching the fire? Tàbí àwa gan ni àgbà náà jẹ? Or there are some fire extinguishers around us extinguishing the fire? Tàbí àwọn nǹkan wà tí ṣe panápaná tí ń paná jẹ? So we want to see some reasons here why many church workers, among whom I may be one and you may be one, are no longer fervent as the Lord expects. A fẹ́ wo àwọn èrèdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ inú ìjọ tí wọn kò fi jáfáfá gẹ́gẹ́ bí otítọ́ àti tiẹ̀. We have many points highlighted here because, but we are going to rush it because of our time. When we virtually receive our handouts, we will see others that we may not be able to mention because of time. Nítorí àkókò wa, a ò wọ́n pọ̀ lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n a ò mẹnuba díẹ̀ nínú rẹ̀. Nígbà tá a bá gba ìwé ìléwọ́ yìí, a ò lè lọ sínú rẹ̀ gẹ́gẹ́. A few quotations we quote that may not be in the handout, please write it down. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ bíbélì tí mo fẹ́ fi múlẹ̀ ẹ jẹ́ ká lè pe àkọ́wọ́n sílẹ̀. Praise the Lord. Hallelujah. Why many church workers are not fervent? Àwọn ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ kò fi jáfáfá. The number one point here is end time prophetic agenda. Ohun àkọ́kọ́ nínú rẹ̀ ni pé iṣẹ́ ìránṣẹ́ àkọsílẹ̀ ti ìgbà kẹyìn, àsọtẹ́lẹ̀ ìgbà kẹyìn. End time prophetic agenda. Àwọn àsọtẹ́lẹ̀ ti ìgbà kẹyìn. According to the predictions of the Lord Jesus Christ, one is about to go, that when the end time is coming, there will be lukewarmness. People of God will be waxing cold. Gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ eléyìí tí ó ti ẹnu Kristi Olúwa jáde sí ìjọ wípé nígbà tó bá ṣe ní ìgbà kẹyìn ọ̀pọ̀lọpọ̀ yóò wà ní ipò kò gbóná kò tutù. Because the end time has come. Nítorí pé àkókò ìgbà kẹyìn ni a wà yìí. Because of demonic infiltration. Nítorí
because of demonic infiltration. Nítorí ipa àti agbára ẹ̀mí àìmọ́. That will be working against the church of God. Eléyìí tó ń ṣe lòdì sí ìjọ Ọlọ́run. No matter how hard they work. Kò ní fi ṣe bí a ṣe lágbára sí tàbí ti ṣe sí. I say no matter how hard the devil works. Kò ní fi ṣe bí Sátani ṣe lè sa ipá tó. He will not prevail over us. Kò ní jọba lórí wa. I say he will not prevail over us. Kò ní borí wa. We will not remain lukewarm. A kì yóò wà ní ipò kò gbóná kò tutù mọ́. Will not come to pass upon our own lives. Àwọn àsọtẹ́lẹ̀ wọ̀nyí kì yóò wá sí ìmúṣẹ náà yé wa. In the name of Jesus. Ní orúkọ Jésù. And many people are already waxing cold. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti wà ní ipò kò gbóná kò tutù. Because of many reasons. Nítorí ọ̀pọ̀lọpọ̀. Because of multiplication of sin. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀. Multiplication of sin. Nítorí ẹ̀ṣẹ̀ ń di púpọ̀. Sins are abounding. Ẹ̀ṣẹ̀ ń di púpọ̀ sí. Sins are abounding. Ẹ̀ṣẹ̀ ń pọ̀ sí. That's why many children of God. They are now waxing cold in the spirit. Èrèdí leléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run tí ìfẹ́ wọn di tútù nínú ẹ̀mí. Even right away in the church of God. Pàápàá gan nínú ìjọ Ọlọ́run. Many people's life are full of secret sins. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ayé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló kún fún ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan. If you come to the presence of the Lord and we display, we demonstrate, we do this and we do that, but yet you are not free from secret sins. Lótìtọ́ lele wá sínú ilé ìjọsìn kí ẹṣẹ̀ lè kẹ́ṣẹ̀ ti tọ̀hún, ṣùgbọ́n irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ wọn kò tíì bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. No matter how fire come down when we come to services. Kò ní fi ṣe bí iná bá sọ̀kalẹ̀ nígbà tá a bá wá sílé ìjọsìn. When that person go back again, he go back to his lukewarmness because sin, that secret sin will be like a cancer. Nítorí pé gẹ́rẹ́ tí ẹni náà bá padà lọ sílé, ẹ̀ṣẹ̀ yìí yóò dàbí àrùn jẹjẹrẹ tó tún padà sínú ayé rẹ̀. Be destroying him or her spiritually. A máa barúgbìn ayé ẹni bẹ́ẹ̀ jẹ́ díẹ̀. The fire he has received will be devoured by the spirit that is sin in his life. Iná tí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ti gba àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí wọ́n á máa jẹ iná irun. Another point I want to marry with the one I've just mentioned is is refusal to let go the past wound from co-workers or leaders and church. Kókó mìíràn tí mo fẹ́ kó di mọ̀ ni wípé nígbà tí a bá kùnà láti jẹ́ kí ẹ̀ṣẹ̀ àbí ohun tí ẹnìkan ti ṣe sí wa tẹ́lẹ̀ tí a ò jẹ́ kó tán nínú ọkàn wa. Proverbs 18:19. Proverbs 18:19. Please, I want to read that place. Proverbs 18:19. Ìwé òwe oríkejìlógún ẹsẹ̀ kọkàndínní ogún afẹ́ka. Refusal to let go the past wound from co-workers, leaders, and the church. Àpá àtijọ́ láti ọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ mìíràn tí kò tí jiná. Proverbs 18:19. Ìwé òwe oríkejìlógún ẹsẹ̀ kọkàndínní ogún. Please, if you see it, you can read it for us quickly. A brother offended, a sister offended, a leader or minister offended is harder to be won than a strong city, and their contentions are like the bars of a castle. Arákùnrin tí a ṣẹ̀ sí, ó ṣòro ju ìlú olódi lọ, ìjà wọn sì dàbí ọ̀pá ìdábò àfin. If you have been offended at one time or the other, but you find it so difficult to forgive, it's a secret sin. It will devour the power, the fire of Holy Spirit you are receiving. Tí a bá ti ṣe ọ ní ìgbà kan rí ṣùgbọ́n tí o ò jẹ́ kí ọgbẹ́ yìí kí ó jiná, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ agbára ẹ̀mí mọ́ àbí iná ẹ̀mí mọ́ tún ayé rẹ̀ yóò máa dínkù. The Bible says it is easier to win a whole city than for such a person with unforgiving spirit to be won. Ó ní ó rọrùn pé kí a gba ìlú olódi ju irú ọkùnrin ẹni bẹ́ẹ̀ láti padà bọ̀ sípò. Another point I want to mention here is prayerlessness. Àkókò mìíràn tí mo fẹ́ lẹ́nuba náà ni àìlè gbàdúrà. We've heard it the other time. Gẹ́gẹ́ bá ti gbọ́ tẹ́lẹ̀. A prayerless Christian is a powerless Christian. Kìrìsìtẹ́nì tí kò bá lè gbàdúrà ó jẹ́ kìrìsìtẹ́nì tí kò ní agbára. A prayerless Christian is a fireless Christian. Kìrìsìtẹ́nì tí kò lè gbàdúrà ó jẹ́ kìrìsìtẹ́nì tí kò lágbára. And our prayer life can be in one of these stages. Ìgbé ayé wa lè wà nírú ipele kan nínú àwọn ẹni tá a mẹ́nuba yìí. Number one, dull prayer life. Àkọ́kọ́ irú ẹni tó jẹ́ pé ó ń sá fún ìgbé ayé ó ń sá fún àdúrà dígbà. Dull prayer life. Dull. Ìgbé ayé ti àdúrà tí ó ti mẹ́hẹ. Dying prayer life. Ìgbé ayé àdúrà tó ti kú. Tó ń kú lọ. Dying. Ìgbé ayé àdúrà tó ń kú lọ. Then dead prayer life. Ìgbé ayé àdúrà tó tẹ̀ ti dòkú pátápátá. Or dynamic prayer life. Tàbí ìgbé ayé àdúrà tó múnádóko. Somebody he prays truly.
ènìyàn lè gbàdúrà. But how fervent is the prayer? But ṣùgbọ́n báwo ni àdúrà rẹ ṣe jábá bá tó? Is there fire in the prayer? Ṣé iná wà nínú àdúrà tó ń gbàdúrà? The one is praying, he is not sleeping. Lóòótọ́ ló ń gbàdúrà tí ò sùn. But there is no fire, there is no life. Ṣùgbọ́n kò sí ẹ̀mí, kò sí agbára, kò sí iye. That is dull prayer life. Òun náà lè à ń sọ pé ìgbé ayé àdúrà tí òun náà dóko. Dying prayer life. Ìgbé ayé àdúrà tó ń kú lọ. Is the one that you are praying and all the time sleeping. Eléyìí ni ìgbé ayé àdúrà tá à ń gbà ní gbogbo ìgbà tí gbogbo àṣẹ ń gbàdúrà yìí là ń sùn nínú ẹ̀. At one time you are fervent, you pray very well. Ní ìgbà kan o lè gbàdúrà kó já fáfá. At other time you are so lukewarm. Ní ìgbà míì wà kò rí pé ìgbé ayé àdúrà rẹ ó ń relẹ̀ ní. Even dying. Àdúrà tó ti kú. Another one is dead prayer life. That's the person that can no longer pray. Ìgbé ayé àdúrà tó ti kú eléyìí jẹ́ ìgbé ayé tí kò lè gbàdúrà mọ́ rárá. To pray becomes a problem. Gbígbàdúrà gan ti wá di ìṣòro fún ayé rẹ. He or she hardly prays even only in the time of family devotion. Irúfẹ́ ni bẹ́ẹ̀ nígbà tí àwọn ẹbí bá pe àpéjọpọ̀ nìkan ló láyè. To have personal prayer life, no. Ṣùgbọ́n láti ní àkókò àdúrà ara ẹni kò sáyè. So when we are prayerless, there is no way we can be fervent for the Lord. Nígbà tí a bá ń gbé ìgbé ayé aláìlè gbàdúrà a ò lè jáfáfá fún Ọlọ́run. Jesus knew the importance of prayer. He used to pray all night. Just every time. Kristi mọ èrèdí àdúrà tó ń gbà ní gbogbo ìgbà. Even when he was going to the cross, he prayed fervently, and the Bible says the sweat that were coming from his like a drop of blood. Nígbà tí ó tilẹ̀kù díẹ̀ kó lọ sórí igi àgbélébù, ó gbàdúrà tó bí wípé omi tó ń jáde lára rẹ̀ ó dàbí irú ẹ̀jẹ̀. That's a dynamic prayer life. Ó jẹ́ ìgbé ayé àdúrà tó múnádóko tó lágbára. It's a ceaseless prayer life. Ó jẹ́ ìgbé ayé àdúrà tí kò sáyè fún ìsinmi. It's a fervent and agonizing prayer life. Ó jẹ́ ìgbé ayé àdúrà tó ní ìtara nínú. And I pray that Lord will set us afire as I prayed the other time in Jesus' name. Mo gbàdúrà pé Olúwa yóò sọ wá di iná ní orúkọ Jésù. He will rekindle the fire of our prayer life in Jesus' name. Yóò tún náà ẹ̀mí wa dá lórúkọ Jésù. I want to hammer on that demonic infiltration again. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ìjẹgàba ẹ̀mí òkùnkùn. Satan has sneakily entered into our lives, into many Christians' lives unnoticed. Ọ̀pọ̀lọpọ̀ èṣù ti rápálá wọnú ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn kìrìsẹ́nì láìmọ̀. He has possessed us and is obsessing us. Ó ti gbé ẹlòmíín wọ̀, ó sì ti jẹ gàba lórí wọn. Through many things we give our lives and time to. Nítorí àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a farajì fún. Especially these days through technology. Pàápàá jùlọ nípa àwọn ohun amáyédẹrùn ti àkókò yìí. Many of us when we sit down with TV. Ọ̀pọ̀lọpọ̀ wa nígbà tá a bá jókòó tu ti amóhùnmáwòrán. We can watch TV for hours. A lè wo amóhùnmáwòrán fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí. You may say it's a Christian film you are watching. A lè sọ pé àṣebí ti eré àwọn kìrìsẹ́nì ni. But you can watch two, you can watch three at a go. O lè wo méjì mẹ́ta lẹ́ẹ̀kan náà. You don't know that you are being cheated. O mọ̀ pé Sàtánì ń rẹ ọ jẹ. When time now comes to pray or to study the word of God, the strength you are supposed to use to pray or to study the word of God has been consumed during the time you are watching the film or watching TV. Nígbà tí àkókò fún ọ láti gbàdúrà bá wá tó, wà á rí pé o ní okun láti gbàdúrà, torí pé okun tó yẹ kó o lò nínú àdúrà yìí, o ti fi wo àwọn fíìmù yìí. When we now pray, we are dozing like Peter and his colleague in the garden. Nígbà tí ó bá wá tó àkókò àdúrà, wà á rí pé o bẹ̀rẹ̀ sí ní tògbé gẹ́gẹ́ bí Pétérù àti àwọn tó kù rẹ̀ ní ọgbà Gẹ́símánì. Satan is cheating us unawares. Sàtánì ń rẹ̀ wá jẹ ní àwọn ọ̀nà tí a kò mọ̀. And we do not know. Ní àwọn ọ̀nà àìmọ̀. What of surfing the internet? Pé kéèyàn kó máa wà nínú kó wà lójú kó máa tẹ ẹlẹ́rọ àtagbà ní gbogbo ìgbà. You carry your phone, you are playing games. O gbé fóònù rẹ, o bẹ̀rẹ̀ sí ní tẹ àwọn ẹ̀rọ bí ṣeré. There are many educative games on our phone these days that if care is not taken, though it's educative, but before you know it, time has gone. Àwọn eré tí èèyàn lè máa ṣe lórí amóhùnmáwòrán pọ̀ títí wípé tí èèyàn bá kíyèsára àkókò á lọ á gba gbogbo àkókò èèyàn. Though you may say as a bidder to one is not sinful, it's an exercise my brain, yes. O lè máa wò wípé kìí ṣẹ̀ṣẹ̀ mo kàn fi ń jẹ́ kí ọpọlọ mi kó gba agbára sí ni. But Satan is cheating you unawares. Ṣùgbọ́n Sàtánì ń lo àwọn ọ̀nà kan láti rẹ ọ jẹ. When we spend so much time with this to be able to pray again become difficult. Nígbà tó bá ti lo ọ̀pọ̀lọpọ̀ àkókò nínú eléyìí láti gbàdúrà àwanira. Then many of us become lazy in prayer through food we eat. Ọ̀pọ̀lọpọ̀ wa la jẹ́ aláìlera, la jẹ́ ọ̀lẹ́ nípasẹ̀ àwọn oúnjẹ tí a ń jẹ. Demonized food. Àwọn oúnjẹ tí ó ti ní ẹ̀mí àti ó wà tó jẹ́ ti ẹ̀mí àìmọ́. We just buy anything anywhere, even without proper sanctification, we just eat. And many of them have been
demonized. A ni opolopo igba ni aro njeje lai gbadura to to ti lai gbadura ti dada lai mo pe awon je ti anra yi o je onje to ti ni mi so ko ni no. Many things have been consecrated to the devil. Opolopo nkan ni ati ya soto fun satan. Have been dedicated to idols before they were produced. Ki won to gbe jade gan ni won ti ya soto fun awon orisa. And when a child of God, a fervent child of God eats it, or maybe it's a material or good or wears, you put it on, you become lazy and die in the spirit. Nigba ti omo Olorun to ja fafa to ba je onje won yi tabi o ra aso ni ti o si ti o gbadura ti dada ti o ba wo a kon ri pe o n di eni mele ninu emi. Oversleeping. Orun asunju. Overeating. Onje ajeju. Talkativeness. Oro asoju. They dry us spiritually. Won a ma mu wa gbe ninu emi. Will not become fervent as we are supposed to be in the spirit. Another thing is evil association. I slash it with marital errors and challenges. The Bible says he that is unmarried according to 1 Corinthians 7. Bible so gege bi iwe Corinthians ori keje so pe en ti o ba ti igbeyawo. That is fervent for the Lord. But immediately he gets married. At least the measure of the fervency will be sort of reduced. Through self-examination, he or she can pick up. But if you not have marital errors, you are unequally yoked. Or maybe you don't even marry unbeliever, but you marry a lukewarm sister or brother. There's no way, no how your spiritual fervency will reduce. Because he or she will be drawing you back. Except your fire is outstanding. That you can be able to pick that such a person up. So that's why as single you must. That's why you must pray and pray through. That's why you as a person must be fervent in the Lord before you go into marital issue. Evil association with unbelievers. A co-worker. Colleague in the office. Or in the environment. It makes many church workers not to be fervent again. Love of money and love of the world, I slash the two together. Love of the world and love of money. The Bible says, love not the world, according to 1 John 2. Gege bi we Johanu kini ori keje ese kende ke dogun se wi pe e ma se feran aye. And the things that are in the world. Atun gbogbo to wa ninu re. If anybody loves the world, the love of the Father is not in him. Bi eni keni ba feran aye ife ti baba ko si ninu re. Want to love God, want to be fervent with him, and yet we still love the world. O fe ja fafa, o fe feran Olorun sugbon sibe o feran aye. The things of the world. O fe feran gbogbo to wa ninu aye. You want to follow the system of the world. O fe ma tele bi awon aye se nse. E se fun oro yen pe bawon aye se nse nsin ni. That this is the way the worldly people are doing. This style tawon aye run sin ni. This is their mode of style. Bawon aye se nse party nsin ni. This is how they are doing their own party. There is no way we can be fervent for the Lord. Ti aba darapo pelu awon wonyi ko si kaye le jafafa. Is in fellowship with the world, is at enmity with God. And that thing will be snuffing out the fire of God in the believer's life. We have some examples like that in the Bible. Lot's wife. According to Luke 17:32. We have Demas. According to 2 Timothy 4:10. Gege bi Timothy. We have Gehazi. According to 2 Kings 5. All these they are children of God. But because of the love of the world, they are not ready to forsake them. Therefore, it extinguished the fire of God away from their lives. Praise the Lord. Hallelujah.
Praise the living Jesus. Hallelujah. Another thing is operating in the atmosphere of artificial fire. Ki keyan ko ma se ise ni agbegbe ibi ti inu agbelero wa. Operating in the atmosphere of artificial fire. Keyan ko ma sise ko sise ni agbegbe ibi ti agbelero inu wa. Like Peter. Gege bi Peteru. In the book of Mark 14. Ninu we Mark orikerinla. Verse 50. Ese adota. Verse 54. Ese kerin leni adota. Verse 66 through to the end. Ese kerin dini adorin titi di e so pari. Somebody was once confessed Jesus Christ as the Son of God. Eni to ti jewo Jesus ni Oluwa to lugbala re. Someone who has once said, I would die for you. Eni ti o ti so e pe Jesus Christ omo Olorun ni mo se to lati ku fun. It go to a time when he warmed himself at the devil's fire. O debi kan nigba ti o lo ti o lo gba oru nibi latodo Satan. When Jesus was arrested, the Bible says all disciples forsook whom they scattered. So Peter now went to where they have set up a fire because there was cold, he was warming himself. And three people came to him. You are one of the disciples. He denied. Somebody who has once said, this is the Son of God. He denied Jesus. He denied Jesus. So how so many people? Many of us, when we come to environment, a church environment where there is fire, true fire of God, we catch fire. Opolopo wa nigba ti a ba wa si agbegbe ina ya agbegbe ile Olorun tabi ninu ijosun Olorun nibi ti ina ti ina wa nibe lati ma ngba ina. It is then we demonstrate as if we have fire of God in our lives. Nigba yi la ma fa la safihan re gege be to ni ina. Prophesy. Nigba yi la wa ma sasotele. Many of us used to prophesy. Opolopo wa la nsasotele. Many of us used to prophesy in the house of God. Iru awon eyan to ma nsasotele nle Olorun. When last have you prophesied in your home? Igbawo gan lo ti sasotele nu ile re gbeyin. You always prophesy in your home. Njo o sile ma sasotele ni ile kan. The Spirit of God always come upon you or upon me. Se emi Olorun ma nba le onile tabi ma nba le mi lati sasotele. Why? Kini idi? Why? Kini idi? The Lord will help us in Jesus name. Oluwa yo ran wa lo loruko Jesus. When Saul met with the prophets. Nigba ti Saul ti o se alabapade awon woli. I saw the first king. Mo so lati nu oba kini. Saul, the first king. Okay, Moso nipa Saulu oba akoko. He began to prophesy. Oh no, dara ko pelu wo bere si sasotele. Because he was in the prophetic environment. Nitori pe wa ni agbegbe bi ta tin sasotele. But when he left there, gere to kuro nbe. When he went back to his former life, nigba to pada sinu igbe aye atijo re. He continued to prophesy. O bere si sasotele. But with another spirit. Sugbon pelu awon emi miran. When he continued his life of disobedience to God, nigba to bere tesiwaju lati ma gbe igbe aye. Entered him. To n gbe igbe aye e gboro si Olorun. And he was prophesying with contrary spirit that is not of God. O bere si sasotele pelu emi aimo. Many people who have left prophetic or fiery place. Awon miran ti je pe won ti kuro laarin ibi gbogbo asotele. Even many used to prophesy when they were here. Let me use that as an example. Fun apere lomi ama satole ngba ton ba wa nibi. But once they are no longer here. Sugbon ti won ba si nbi mo. Maybe they do not join a prophetic ministry or environment. Boya won o si ni agbegbe ati ayika ti igbe aye mi mo ti le ma dagba. Go and check many of them. E lo wo igbe aye opolopo won. Many of them. E lo be lowo won. They still prophesy. Je won si tesi won lati sa tele. They are still, is it still in their lives? Ino ti won gba tele njo si wa aye won. Because they found themselves in another environment entirely that is not fairy. Nitori pe won ti bara won ni agbegbe miran ti o si na nibe. The Lord will help us in Jesus' name. Amen. We can still even be in a place of fire and still carry strange fire like the sons of Aaron. Ole wa nibi ti ina wa sugbon ki o gbe ajoji ina ti o to. According to Leviticus 10:1-2. Gege bi iwe Leviticus rikewa ese kini ekeji. That's unholy zeal. Ele ti se itara mimo. Unholy zeal. Itara imo. Unguarded zeal. I pray if that's under the zeal of fire we are operating from, the Lord will deliver us today and set and baptize us afresh with fresh fire from heaven above in Jesus' name. To ba je pe inu ajoji la ngbe kiri mo gbadura pe loni Oluwa fun ara re yo ti ru awon emi pe jade yo si fi na ti re yo fi se baptism wa loruko Jesus. Lack of purpose.
ikuna lati ni ilepa. Lack of vision. Ikuna lati ni ilepa tabi iran. It makes somebody not to be fervent in the spirit. Ama mu ki eyan ko je alaijafafa ninu emi. Proverbs 29:18 says. Iwe owe orike okandini ogbon esekejilogun. Where there is no vision. Nibi ti ko ba ti si iran. People perish. Awon eyan ma se gbe. When we don't have purpose. Nigba ta ba ti ni ilepa. We don't have goal or aim. Ti o ni ilepa tabi ipongbe. We are not even sure of the ministry God has committed into our hands. Ipo ipele ise ranse to wa npele ologun ko ta ko da oloju. When there is no more spiritual sight. Nigba ti ko ba si iwoye ti emi. We will lack the fire of God. Irufe ni be akuna. Because vision will continue to propel us. Tori pe iran yi a ma to receive fire in order to achieve the purpose or goal we've set before us. Lati le gba ina ti a ilepa ti Olorun gbe ti waju wa. To be able to fulfill our divine destiny. Lati le muse ayanmo wa. To fulfill the ministry God has committed into our hands. Lati le muse awon ise ranje t'Oluwa gbele wa lowo. Lack of purpose. Ikuna lati ni ilepa tabi erongba. Lack of purpose or vision. Ikuna lati ni ilepa tabi erongba. Isaac, when he lost his vision. Isaac nigba ti o padanu iran re. He was manipulated. He was manipulated. There was another man in the days of Jesus. Jesus ministered unto him. He was a blind man. He was a blind man. Jesus says, can you see now? He said, yes, I can see dimly. I can see faintly. I see people truly, but they are like trees in my eyes. Is our vision no longer like that? When we first believed, the vision you carry, the goal we are pursuing, are you not doubting them again? Are they not like trees? God will rekindle our vision today in Jesus' name. Ignorance of God's words. Ignorance of God's words. According to Psalm 1:1-6. And Joshua 1:8. For us to be conversant and to be versed in the scriptures. Lati je eni to munadoko ninu oro Olorun. We need to study the word. Agbodo je eni ti o keko ninu oro Olorun. We must meditate. Agbodo ma sasaro. We must obey it. Agbodo gboran si. We must share it with others. Agbodo ma pin pelu awon miran. Check ourselves, our lives in the light of the world. Agbodo ma yara wa wo ninu imole oro yi. It is very, very important. O se pataki. The Bible says it's my word not like fire. Who is that will carry fire in his chest that his heart will not burn? If you are filled with the word of God, it will be propelling us. But if we are lazy, you are so fervent in other things secularly. But to read the Bible, to study, and to memorize, we don't have time for that. Or we are lazy at reading or studying it. There's no way we can be fervent for the Lord. The Bible says, whosoever meditates in it day and night, that person will prosper. That person will glow. That person will grow even in the spirit. Because the word is life in our spiritual life. And when we don't read, that means we don't have life. And somebody who is dead, how can he or she be fervent for the Lord? I pray that Lord will give us grace, the power of resurrection will work upon our lives, to read the word of God more than ever before in Jesus' name. Amen. Praise the Lord. Hallelujah. The belief in false doctrines. Nínú ìgbà tí a bá ti gba Ọlọ́run tó lù wá ń pinbọ́ wa níbí báyìí.
when you did not even obey the word of God that the Lord God is using to feed us on this mountain. Jọrọ yen ta tin yo so tun yo lo ta da bi awon apostle ni pe oro yen ti le ju ta lo le gba. When you see the word of God, you cannot accommodate it just like the apostle. Baba ma so, ejo ma so, pastor no ma so. Daddy will preach it. Do ba teach abi teach. No, ma o ti le ju ta lo le gba. Daddy will preach it, the pastor too will preach it, even the Sunday school teacher son will say it is too hard. Who can accommodate this? Ti o ba ti le gba gbo ro tito yi to an gba lori oke yi gege bi osise. When you cannot accommodate every good word that we are hearing from this mountain as a church worker. Ko si gba to ni gba eko odi. There's no way you will accommodate first teaching. Ko si gba ti o ni gba eko ki eko lati ita wa e to ti kunu aye nisisiyin. There's no way we will not believe in false doctrine that is moving, that is in the world right now. I pray the grace to abide in this word of truth we are hearing on this mountain to be glowing for the Lord that Lord will give unto us in Jesus' name. Mo gbadura pe ore ofe lati gba awon oro Olorun to njade si wa lori oke yi Oluwa yo yanda re fun oloruko Jesus. Lastly but not the least, koko ti a o menuba ti ki se to gbeyin, operating under a fire brigade leader or co-worker. Fire brigade are those that when fire is burning somewhere, they call them to extinguish fire. Ki a ma sise labi adari awon adari to npano emi. So I call them fire extinguishers. A le pe won ni awon to npano emi. Like the old prophet. Gege bi woli igbani. Woli agba. Woli agba. Praise the Lord. Hallelujah. But want to thank the Lord. I don't want to stress much on that because we praise the name of the Lord for the kind of leaders we have on this mountain. Mi o fe menuba iyen pupo nitori pe adupe lowo Olorun fun awon adari ta ni lori oke yi. That are not fire extinguishers. Won ki se awon adari to npano emi. But they want us to receive more fire even if it's possible more than they have. Won je rufe awon adari to je pe won fe ka gba ina jeju ti awon gan lo. And I pray as they wish us, so shall we be in Jesus' name. Adura mi ni pe bi won se nfe ko ri fun wa be na ni yo ri fun loruko Jesu. Write down Ecclesiastes 4:13 and 9:4b. E je ki a ko iwe oniwasu ori kerin ese kerin la sile. 4:13. Oh, ori kerin ese kerin la. And 9:4b. Ati ori kesan ipa bi ekerin abala bi. When we receive the handout, we see more points that maybe we are unable to mention, but I think we try to marry some points together. Nigba ti a ba gba iwe ilewo yi, a ri awon koko kokan ti a o menuba nbe bo tile je pe mo ti menuba opolopo. Conclusively, let's read Deuteronomy 33:25. E je ka ka iwe Deuteronomy ori ketale ni ogun ese karundin ni ogbon. Deuteronomy 33:25 for emphasis sake. Iwe Deuteronomy ori ketale ni ogun ese karundin ni ogbon. Thy shoes shall be iron and brass. No one say amen. Amen. We don't say amen because we don't understand it. Thy shoes, our shoes, shall be iron and brass. Amen. When our shoes are iron and brass, show my je. Oni je. Then he says further, and as thy days, so shall thy strength be. Deuteronomy 33:25. Deuteronomy ori ketale ni ogbon ni o. 25. Ese karundin ni ogbon. Bata re yo ja si rin ati ide. Amen. Ati bi ojo re be ni agbara re yo si ri. Amen. Let's rise upon our feet to pray. That's a prophecy unto us. That as we are growing in the Lord, so shall our strength be. I say, so shall our strength be. So shall our fire be. We will not wax colder, but we shall be waxing hotter, hotter and hotter, to the day of Christ. Let's open our mouth and begin to talk to the Lord. All these things we have mentioned and many more the Lord will reveal to you as we continue to pray their fire extinguishers. Gbogbo awon kan won yi ni Oluwa yo bere si ma safikun re fun wa gege bi awon to npano emi. They are fire extinguishers.
àwọn tó ń paná ẹ̀mí. That make us not to be fervent. Àwọn tí ò jẹ́ ká já fáfá. Lord, all these fire extinguishers. Gbogbo àwọn tó paná ẹ̀mí nínú ayé mi. Destroy it in my life. Olú adáná sí nínú ayé mi. Open your mouth and pray. Lẹ́nu rẹ kí o gbàdúrà. Destroy every Jesus. Father, destroy every fire extinguisher. In Jesus' mighty name, we have prayed. Amen. Everlasting Father, we thank you. We exhort you once again for this privilege you have given us unto us once again. Holy Spirit, as you have started, continue with us in the name of Jesus. Amen. At the end of everything, let your name be glorified. Amen. In Jesus' mighty name, we prayed. Amen. Let's be seated. Ẹ jẹ́ kí a jókòó. I want to thank God for this opportunity. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní yìí. And also the leadership of this church. Àti àwọn adarí ìjọ yìí. For giving me this great opportunity. Pé wọ́n fún mi ní àǹfààní ńlá yìí. It's a privilege. Àǹfààní ńlá ni. I pray the Lord will continue to help them in Jesus' name. Mo gbàdúrà pé Olúwa yóò tẹ̀síwájú láti máa ràn wọ́n lọ́wọ́ lórúkọ Jésù. Enemies of fervent life. Àwọn ọ̀tá ìgbé ayé tó já fáfá. Enemies of fervent life. Àwọn ọ̀tá ìgbé ayé tó já fáfá. As you all know that the arch enemy of human is the devil. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ọ̀tá ènìyàn tó lágbára jù náà ni Sàtánì. But there are still some other enemies that human being can bring into their life. Àwọn ọ̀tá mìíràn sí ènìyàn gan lè fọwọ́ fà sínú ayé ara rẹ̀. That can reduce the fervency in someone's life. Eléyìí tí ó lè mú lọ sí ilẹ̀ pátápátá ìgbé ayé ìjáfáfá ènìyàn. And that is why Solomon said in Song of Solomon chapter 2 verse 15. Ìdílé eléyìí tí Solomon ṣe sọ nínú orin Solomon oríkeje ẹsẹ̀ kẹ́ẹ̀dógún wípé. Said take away the little forces. Òní mú àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ fún wa. That spoil the vans. Àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kékèké tí ń ba àjàrà jẹ́. Solomon is asking you and I to take it away. Solomon ń sọ fún èmi àti rẹ wípé ẹ mú wọn kúrò. It's not God that will remove it. Kì í ṣe Ọlọ́run ni yóò mú wọn kúrò. It's you that will decide to take it away. Ìwọ fúnra rẹ ni wà á pinnu láti mú wọn kúrò nínú ayé rẹ. Now that you have decided to live a fervent life for Christ. Níwọ̀n ọgbà tó ti pinnu láti máa gbé ìgbé ayé tó já fáfá fún Ọlọ́run. But one thing I believe this morning. Ohun tí mo gbàgbọ́ láàárọ̀ yìí ni wípé. Is that before we leave this auditorium this morning. Kí a tó kúrò lórí òkè yìí láàárọ̀ yìí. Our fire shall be refreshed in the name of Jesus. A ó tún náà ẹ̀mí wa dá ní orúkọ Jésù. I said our fire shall be refreshed in the name of Jesus. Amen. But after you have collected the fire. Nígbà tá a bá ti wá gba àwọn iná yìí. What are the things you must wash as a worker? Kí ni àwọn tí o gbọ́dọ̀ máa kíyèsí gẹ́gẹ́ bí òṣìṣẹ́? So that the fire will not be taken away. Nígbà tó bá ti gba iná yìí, àwọn tí o gbọ́dọ̀ kíyèsí kí a má bàa gba iná yìí lọ. God told the children of Israel in Leviticus. Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì. Say let not the fire go wet out. Let not the fire go wet out. Ẹ má ṣe jẹ́ kí iná náà kí ó jáde. It is your responsibility to prevent the fire from going out. Ojúṣe rẹ ni láti dáàbò bo iná yìí kí ó má baà jáde kúrò nínú ayé rẹ. Let's read Matthew chapter 5. Ẹ jẹ́ kí a ka ìwé Matthew orí karùn-ún. 13-14. Orí kẹtàlá sí ìkẹrìnlá. Ye are the salt of the earth. But if the salt have lost its savour, when it shall it be salted? It is henceforth good for nothing, but to be cast out and to be trodden under the foot of men. Ye are the light of the world. A city that is set on a hill cannot be hid. From the above passage of Scripture, látinú ẹsẹ̀ bíbélì tí a kà yìí. Salt and light are the two objects that can be very fervent. Iyọ̀ àti iná wọ́n jẹ́ ohun èlò tí ó lágbára. But the two of them can still be threatened by enemies. Àwọn ohun méjèèjì ni ọ̀tá máa ń dúnkokò mọ́. For example, if you put salt here. Fún àpẹẹrẹ tí o bá mú iyọ̀ wá báyìí. And you pour water on it. Tó bá wá da omi lé lórí. It will reduce the saltiness of that salt. A rí i pé eléyìí yóò mú kí ó di aláìlera. You can see that
water can be an enemy to salt. A le ri pe omi o le duro gege bi ota si yo. The same thing to light. Bakan na ni na. When there is a candle here. Nigba ti a candle ba wa ni bi. And you bring a blanket that used to cover the candle. O wa mu aso bora to nipon wa fi bo. It will prevent the light from radiating. A ri pe ko ni je ki na iko ma jo soke mo. The same thing to this what we are seeing, this halogen light. Something can be used to cover it from radiating. So these are the enemies of salt and light. The same thing as Christians. What are the things we must look at? Kini awon ti o gbodo gbe yewo. What are the things you must be watchful for? Kini awon ti o gbodo kiyesara fun? Number 1, television indulgence. Akoko titara re ni lorun pelu ero amohunmaworan. Our mommy has said a lot about it. Awon mommy wa ti menu ba opolopo ninu re. You give yourself to much watching of TV. O fi ara re ji lati ma wa amohunmaworan ni gbogbo igba. I knew of a woman. Momo arabirin kan. Though she has left this church. Abodlekwo ti kuro nu ijo yi. No, baba told her. Baba so fun lojo kan pe she should not be doing anything. Pe ko ma sise kankan. As she should just be praying for her husband. Pe ko ma gbadura fun oko re ni. Very funny enough, whenever they go to her place. O to ya lenu pe gbogbo igba ton ba lo si ile re. She was just watching magic life for all this Yoruba magic and some other things. A kan ma wo awon ere amohunmaworan ti Yoruba. Is that our own area of worshipfulness or praying for our husband? And as a result of that, something evil happened to the husband. She gave herself to too much watching of TV. Instead of praying, seeking God, face of God for the husband and praying for the business of the husband. The same thing, it can affect our fervency. Point 2. Association with sinner friends. Didarapo pelu awon ore abanideshe. In the name of boyfriend and girlfriends. Ni abala wipe ore abanideshe lokunrin lobirin. I saw this in the life of Dinah. Amori eleyi ninu aye Dinah. The daughter of Jacob. So je omobirin kan so ti Jacob bi. In Genesis 34. Ninu we Genesis ori kerin leni ogbon. The scripture says Dinah went to greet the daughters of the land. Bibeli so wipe Dinah lo lati lo ba awon omo lati lo wo bi awon omo ilu na se nse. She left her company. O fi ayika ta gbegbe tile sile. And she went to greet the daughters of the land, the unbelievers. O lo lati darapo pelu awon alaigbagbo. And we can see what happened to her. A le ri ohun to sele si. Some Bible version put it that she was raped. Awon ese bibeli mi so wipe aba fipa lo ni. There was one that said no, she just lied with her. Wipe awon mi so pe o kan wole to. But the major problem is why did she leave her complaint and went to meet the unbelievers? Ibe na ni pe ki lo de to kuro ni ayika ta gbegbe ti are ti re ti o lo to awon alaigbagbo lo. The sinner's friend. Awon ore elese. And as a result of that, nothing was written about Dinah again in the Bible. After that Genesis 34, nothing was said about her. Because she went to greet the daughters of the land. As workers, where do you normally go? Do you normally go and meet your sinner friends? Normally shout, talk, dance, and do everything with them. And all this can reduce fire of fervency in someone's life. Iru awon nkan wonyi a ma pa ina ijafafa ati emi ninu aye eni. The next thing is sleeping indulgence. E je ka wo akoko miran to so nipa nini itelerun ninu orun sisun. I want us to look at Proverbs chapter 6. Mo fe ka wo iwe owe ori kefa. There was something that was said about sleep. O nkan wa nbe ti a so nipa orun. Proverbs chapter 6. Let's read from verse 9 to 11.
láti ẹsẹ̀ kẹsàn-án sí ìkọkànlá. How long will thou sleep, O sluggard? When will thou arise out of thy sleep? Yet a little sleep, a little slumber, a little folding of the hand to sleep, so shall thy poverty come as one that traveled, and thy want as an armed man. Ọ̀lẹ́ ìwọ ò ti sùn pẹ́ tó, nígbà wo ni ìwọ ò dìde kúrò nínú ojú oorun rẹ? Oorun díẹ̀ sí, ògbé díẹ̀ sí, ìwà ìkáwọ́ kò pọ̀ láti sùn díẹ̀, bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ yóò dé bí ẹni tí ń rin àjò. So shall thy poverty come. Ó ní bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ yóò dé bí ẹni tí ń rin ìrìn àjò. A worker that has given his or herself to too much sleep will result to poverty in the spirit. Òṣìṣẹ́ tí ó bá ti ní ìtẹ́lọ́rùn nínú oorun sísùn, irúfẹ́ òṣìṣẹ́ bẹ́ẹ̀ yóò jẹ́ òtòṣì nínú ẹ̀mí. Normally, the science proved to us that at least you must sleep from 6 to 8 hours a day. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ jẹ́ kó di mọ̀ fún wa pé oorun wa lójúmọ́ kò gbọdọ̀ ju wákàtí mẹ́fà sí mẹ́jọ lọ. But from my own, the way I've seen things, a man that will be great on earth should not live up to that, must not sleep up to that hours. Pé ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ́ ẹni ńlá nínú ayé yìí kò gbọdọ̀ sùn tó bí wákàtí mẹ́jọ. You must not sleep up to that. Gbọdọ̀ sùn tó bí wákàtí mẹ́jọ. When you give yourself to too much sleep, you are tending to poverty. Nígbà tí o bá ti jọ̀wọ́ ara rẹ fún oorun púpọ̀ jù irúfẹ́ ẹni bẹ́ẹ̀, ó fẹ́ máa lúwẹ̀ẹ́ nínú òṣì. Can never be a giant person in the spirit. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò lè jẹ́ akọni nínú ẹ̀mí. Recently, I talked to someone. Láìpẹ́ yìí ni mo bá ẹnìkan sọ̀rọ̀. I asked her, how did you know that you are born again? Mo wá bí léèrè pé ẹjọ́ báwo lẹ ṣe mọ̀ pé ti di àtúnbí ní tòótọ́. Say, I used to know because I used to have a dream. Ó ní ẹ mú mọ̀ torí pé mo máa ń lálàá. Because in that dream, they used to tell me that I'm born again. Nínú àlá yìí, iná ti máa ń sọ fún mi pé ọmọ màá ti dàtúnbí. And I asked her that shows without dream, there is nothing decision you can make. Mo wá sọ fún yín pé ó túmọ̀ sí pé láìsí àlá o ò lè ní ìpinnu ara rẹ kankan. Ani but I will just within few minutes, just allow me to sleep, I will see something. Ó ní arákùnrin Taiwo, ẹ fún mi láàyè díẹ̀ kí n kàn sùn láàrín ìṣẹ́jú díẹ̀, ohun tí mo fẹ́ máa kọ́ ẹ̀rí pé màá ríran. When someone was in interview, I just laugh. Nígbà tí à ń fọ̀rọ̀ wánilẹ́nuwò, ẹ̀rín wá pa mí. I pray such a person, there is no, the person believes that it's only through sleep. And when you allow that person, the person can sleep throughout a whole day because he wants to hear from God. Because he believes that is the only way he can hear from God. He can sleep from morning to night. Irú ẹni báyìí nítorí pé òun gbàgbọ́ wípé láì jẹ́ pé òun bá sùn, òun ò lè gbóhùn Ọlọ́run. Irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó lè sùn láàárọ̀ títí dalẹ̀ títí ó máa fi gbóhùn Ọlọ́run ni. Please let's reduce the rate at which we sleep. Don't let us give ourselves to too much sleep. Ẹ jẹ́ kí a rí pé a mú wá sílẹ̀ àwọn ìpele wákàtí tá a fi ń sùn. It can affect someone's fervency in the spirit. Torí pé a máa mú àbùkù bá ìgbé ayé ìjáfáfá ẹni nínú ẹ̀mí. And if you have been sleeping too much, please pray, let God deliver you. Tí o bá sì di pé o ti ń sùn jù, gbàdúrà pé Ọlọ́run kó da ọ nídé. God help me. Olúwa ràn mí lọ́wọ́. If you can even move out of that your room, if you know that anytime you sleep on your bed, you normally sleep, move out of that bed. Tí o bá rí pé ní gbogbo ìgbà tó bá ti sùn sórí ìbùsùn rẹ, ló máa ń sun oorun àsùngbàgbé kúrò ń bẹ̀ lórí ìbùsùn rẹ gan. If you have a compound, move inside your compound and do necessary things so that you will not sleep. Kúrò ní orí ìbùsùn rẹ kí o sùn síbòmíì kí o má bàa sun oorun àsùnpara. It's not good, even though in the world, the people that are great. That recently I read of a man, though he's not a Christian, it said in that book that he normally sleeps just for 2 to 3 hours a day. Mo kà nípa arákùnrin kan bó tilẹ̀ yẹ pé kì í ṣe kìrìsìtẹ́nì ṣùgbọ́n nínú rẹ̀ ló ti sọ pé ohun tóun oorun tóun máa ń sùn wákàtí 2 to 3 péré ni. And today the man is one of the successful people in Africa and in this nation Nigeria. Ní orílẹ̀-èdè yìí àti ní gbogbo Africa, ọkùnrin yìí jẹ́ ẹ̀kan lára àwọn tí ó ní àṣeyọrí tí ó dára jùlọ. The same thing in Christendom, I've listened to the biography of some men of God and they have given us the rate at which they are doing their things and the time they are giving to sleep. Mo ti gbọ́ nípa ìgbé ayé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan tí wọ́n ti di olókìkí tí a mọ̀ lónìí tí ó pé wọ́n sọ̀rọ̀ nípa bí àwọn ṣe ń ṣe àti bí àwọn ṣe mú oorun wọn wá sílẹ̀.
And that has really helped them today. Eléyìí ó jẹ́ nǹkan tó ràn wọ́n lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ lónìí. I didn't say you should sleep for 2 hours or 3 hours, but if you have been sleeping for 6 to 8 hours, reduce it. Àmì ò sọ pé kí a mú abala oorun wa wá sí wákàtí méjì àbí mẹ́ta, ṣùgbọ́n mo sọ fún wa pé tó bá yẹ bí wákàtí mẹ́jọ ni, ẹ jẹ́ ká rí i pé àtúnjẹ kó wá sílẹ̀ díẹ̀ sí. God will help us in Jesus' name. Amen. Indulgence in food and drinks. Nínú ìtọ́lọ́rùn nínú oúnjẹ àti ohun mímu. Fervency is more of a product of spirit affair than body affair. Ìjáfáfá ó ní ṣe pẹ̀lú ohun ti ẹ̀mí ju ohun ti ara lọ. When the body is overfed with food and drinks, and the soul and the spirit are neglected, spiritual fervency will be lost. Nígbà tí ara bá ti jẹ àjẹkì tó ti mú amúkì, ìgbé ayé ti ẹ̀mí irú ẹni bẹ́ẹ̀ á pàdánù rẹ̀. It's very dangerous for a worker that in a whole week you just food. It's very, very dangerous because you cannot do anything to your spirit being. Ó jẹ́ nǹkan tí ó léwu fún òṣìṣẹ́ tó jẹ́ pé láàárín ọjọ́ Monday sí Sunday, oúnjẹ ni o kò ráàyè láti fún agbára ti ẹ̀mí, ohun ti ẹ̀mí ní nǹkan kan. Some workers are still working food that is waking them up from sleep. Àwọn òṣìṣẹ́ mìíràn wà tó jẹ́ pé oúnjẹ ló máa ń lé wọn dìde lórí ibùsùn wọn. And if you ask them that did you eat yesterday, I ate yesterday night around that 10, and you wake up also again early in the morning because of food. Àìpé jẹun sùn lánàá ni, mo jẹ bí aago mẹ́wàá lánàá kí n tó sùn, ṣé oúnjẹ náà lẹ́tún ti bẹ̀rẹ̀ sí ń jẹun láàárọ̀ kùtùkùtù, ṣé ibi ló lè yín dìde ni? Such a worker cannot amount to anything. Irú òṣìṣẹ́ bẹ́ẹ̀ kò lè já sí nǹkan kan. Let's open to Romans chapter 14 verse 17. Ẹ jẹ́ ká wo ìwé Róòmù orí 14:14. Romans chapter 14 verse 17. Ẹsẹ̀ 17. What Paul told the Roman church. Ohun tí Paul tí ó sọ fún àwọn ará Róòmù. For the kingdom of God is not in meat and drink, but righteousness and peace and joy in the Holy Ghost. Nítorí ìjọba Ọlọ́run kì í ṣe jíjẹ àti mímu, bí kò ṣe òdodo àti àlàáfíà àti ayọ̀ nínú ẹ̀mí mímọ́. It's not in meat and drinks. Kì í ṣe nínú ohun jíjẹ tàbí mímu. As Christians, gẹ́gẹ́ bí Kristẹni, we can also see the example in the life of our Lord Jesus Christ. A lè rí àpẹẹrẹ eléyìí nínú ìgbé ayé Olúwa wa Kristi Jésù. He's not giving to too much food. Kò fi oúnjẹ jíjẹ tẹ ara rẹ̀ lọ́rùn. I read a book by Babalola said, inú oúnjẹ ni ikú wà. I read a book about our father late Babalola. He said, there is poison in food. When you give yourself to too much food, you are in the path of death. Tí o bá ti fi ara rẹ fún oúnjẹ jíjẹ jù rú ẹni bẹ́ẹ̀, ó wà ní ọ̀nà ikú. Please, as worker, let's live a life that is not only food and food and food. Mo rọ̀ wá gẹ́gẹ́ bí òṣìṣẹ́, ẹ jẹ́ kí a gbé ìgbé ayé tí ò dá lórí oúnjẹ ṣá gbogbo ìgbà. Jesus Christ fasted, the apostles fasted, the people of old fasted. Let's live a life of fasting because it can help our spirit man to grow. Ẹ jẹ́ kí a rí i pé à ń gbé ìgbé ayé àwẹ̀ àti àdúrà. Jésù Olúwa gbàwẹ̀, àwọn apọ́sẹ̀lì náà gbàwẹ̀, àwọn bàbá ní ìgbàanì nínú Bíbélì náà wọ́n gbàwẹ̀. Ẹ jẹ́ kí a rí i pé àwa náà gbàwẹ̀ nítorí pé ó lè ran ìgbé ayé ẹ̀mí wa lọ́wọ́. I pray this morning if there is any of us that has been addicted to food, the Lord will deliver us in Jesus' name. Amen. Self-indulgence in sex. Níní ìtọ́lọ́rùn nínú ìbálòpọ̀. You can see the case of Solomon. A lè rí àpẹẹrẹ inú ayé Solomoni. He lost the fervency as a result of sex for women. Ó sọ ìjáfáfá àti rẹ̀ nù nípasẹ̀ ìbálòpọ̀ pẹ̀lú àwọn obìnrin tó pọ̀. There are some among us that you don't even have two wives. It's only one wife, but you normally do it every day. It's dangerous. Àrílára wa tí ò níyàwó méjì bó tilẹ̀ pẹ́ ẹyọkan yìí ló ní, ṣùgbọ́n ní gbogbo ìgbà ṣáá ni. As if you want to kill the woman, it's dangerous. Àfi bẹ́ẹ̀ ni kó fẹ́ pa obìnrin náà, ó léwu o. A man that will live a fervency life that will be strong in the spirit, you must not give yourself to sex continuously. It can drain the anointing. Ẹnikẹ́ni ọkùnrin kọkùnrin tàbí ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé ó fẹ́ dàgbà nú ẹ̀mí, ó fẹ́ ní ìjáfáfá nú ẹ̀mí, kò gbọ́dọ̀ farajì fún ìbálòpọ̀ ní gbogbo ìgbà torí pé irúfẹ́ nǹkan wọ̀nyí a máa mú kí ìfàmúròyàn kó gbẹ. Freedom, extravagant life, living a extravagant life. Kéèyàn kó máa gbé ìgbé ayé tó lágbára, ìgbé ayé èmi mo wà ń bẹ̀.
that you are free to do anything. Wípé mo lè ṣe nǹkan tó bá wù mí. It's dangerous. Ìgbé ayé tó tẹ́mi lọ́rùn ó léwu. In Galatians chapter 5 verse 13. Nínú ìwé Galatians orí karùn-ún ẹsẹ̀ kẹtàlá. Say you have been given to freedom, but not use your freedom as an occasion for the flesh. Ó ní lóòótọ́ lẹ́tí àti sọyún di òmìnira, ṣùgbọ́n ẹ má ṣe jẹ́ kí òmìnira yín kó wá sọyún sínú ìgbèkùn nípa ti ara. You have received freedom, but your freedom does not mean that you are free to do anything you like. Lóòótọ́ lẹ́tí di òmìnira, ṣùgbọ́n òmìnira yìí kẹ̀ ó túmọ̀ sí pé kẹ̀ wá máa ṣe nǹkan tó bá wù yín. Too much time given to modern day technology. Fífi ọ̀pọ̀lọpọ̀ àkókò sí àwọn ẹ̀rọ ti ìgbàlódé. Some people that are on Facebook, Twitter and all that, every day you always there, every day 24 hours you are there, 6 hours you are there, 5 hours you are there, it's a dangerous thing. Ó jẹ́ nǹkan tó lówu fún àwọn tó wà nínú ẹ̀rọ alátagbà àti gbogbo ètò ti dárúkọ fún wa yìí, wákàtí 5-6 ó wà ń bẹ̀, ó ń tẹ lọ, ó ń tẹ bọ̀, ó léwu. It can deprive your fervency. Eléyìí lè mú, ó lè máa dún koko, ó lè gba ìjáfáfá rẹ lọ́wọ́ rẹ. Can reduce your fervency. Ó lè gba ìjáfáfá rẹ lọ́wọ́ rẹ. Please, let's work on ourselves. Ẹ jẹ́ ká rí pé a ṣiṣẹ́ lórí ayé wa. Another point, eating your ministry forbidden fruit. Àkókò mìíràn ni pé kíyàn kí ó máa jẹ èso tí ó dúró gẹ́gẹ́ bí èwọ̀ ẹ̀ṣẹ̀ ránṣẹ́ rẹ̀. There are some things that God might tell you that you should not do, like the case of Samson. Àwọn nǹkan kan wà tí Ọlọ́run ti lè sọ fún wọn pé má ṣe gẹ́gẹ́ bí a ti kìlọ̀ fún Samsoni. Samson, you saw what, when he did it, you saw the result of what he did. Samsoni, a rí pé nígbà tó ṣe léyìí, a rí àbájáde. Adam and Eve, we can see what God count as forbidden fruit. When they did it, we can see the result. Adam àti Eva náà, a rí pé lẹ́yìn ìgbà tí wọ́n jẹ èso tí ò yẹ kí wọ́n jẹ yìí, a rí àbájáde rẹ̀. We can see John the Baptist, he heard unto what God told him. A rí pé John onítẹ̀bọmi, ó yà kúrò nínú ohun tí Ọlọ́run sọ fún un. Living on fire, questioning spiritual diet. Another point. Àkókò mìíràn ni pé àwọn nǹkan tí ó máa ń pa iná ẹ̀mí mímọ́. There are some times we are going to be on fire when we are living here. But what are the things you are doing that is quenching that spiritual diet? Eléyìí tó túmọ̀ sí pé nígbà tó bá gbé ìgbé ayé, àwọn gbígbé ìgbé ayé tí ó ń paná ẹ̀mí mímọ́, nígbà tó bá wà níbi ìwàkúfọ̀ ẹ̀mí, ṣùgbọ́n kẹ́lẹ́ tó bá kú omi tó tọwọ́ bọ àwọn nǹkan míì, a ti wá pa iná yẹn. There are some messages, preaching and teaching, that can quench spiritual fervency. Àwọn ẹ̀kọ́ kan wà tí ó máa ń pa ìjáfáfá ti ẹ̀mí. Like philosophical messages. Àwọn ẹ̀kọ́ tí ò ní ìfẹsẹ̀múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Motivational talks that lack divine instruction. Àwọn ọ̀rọ̀ tí ò ní ìtọ́ni ti ẹ̀mí nínú. And Paul warned Timothy about it. A rí pé Paul ó kìlọ̀ fún Timothy nípa eléyìí. In 1 Timothy chapter 6 from 20-21. Nínú ìwé Timothy kìíní orí kẹfà ẹsẹ̀ kọkànlélógún. Paul warned Timothy about it. A rí pé Paul kìlọ̀ fún Timothy nípa eléyìí. About knowledge of science. Nípa àwọn ẹ̀kọ́ tó ní fi ṣe pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀. Philosophical messages. Àwọn ẹ̀kọ́ tí ò ní fi ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. That he should avoid it. Wípé kó kíyè sára. They are spirit killer. Wọ́n jẹ́ ohun tó ń paná ẹ̀mí. Nursing unforgiveness in your heart. Níní ọkàn ẹ̀ lè dáríjì ni. It can destroy fervency in someone's life. Eléyìí jẹ́ irúgbìn tó ń paná ìjáfáfá nínú ayé ẹni. Paul said in 2 Corinthians chapter 2:10-11. Paul sọ nínú Kọ́rìntì kejì, orí kejì, kẹwàá sí ìkọkànlá. Say we should not be ignorant of the devices of the devil, lest he take advantage over us. Wípé àwa kò lè ṣaláì mọ àrékérekè Sátani. And when I look up, I was not asking that what was that thing that Paul was talking about. He was saying forgiving one another. Nígbà tí mo wá tẹ̀síwájú sí mò ń kà á, a rí pé Paul sọ pé kí ẹ máa dáríji ara yín. For he knew that unforgiveness is a trick of the devil. Torí pé ó mọ̀ wípé àìlèdáríjì ni yìí, ó jẹ́ àrékérekè láti ọ̀dọ̀ Sátani. It's what the devil is using to take advantage over us. Ó jẹ́ ohun tí Sátani máa ń lò láti jẹ gàba lórí ayé wa. Even in Matthew chapter 11. Nínú ìwé Matthew orí kọkànlá. Jesus Christ said. Jesus wípé. Say a man that has unforgiving spirit that did not forgive even though his prayer shall not be answered. Ó ní ẹnikẹ́ni tí ò bá dáríji ni irúfẹ́ àdúrà rẹ̀ gan kò lè gbà. As Christians, no matter the grievances, no matter the depth of it, initially you might feel bad.
But at the end, you should have heart to forgive. Òní fi ṣe ohunkóhun tí wọn ò bá ṣe fún wa ní ìgbà ní gẹ́lẹ́ tí wọ́n bá ṣe nǹkan wọ̀nyí ó lè mú ìbínú wá ó lè mú ìgbóná ọkàn wá ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ ẹ̀yìn ìyẹn jẹ́ka rí pé a ní ọkàn tó ń daríjì ni. Being bitter towards others. Nínú ìkorò ọkàn sí àwọn ẹlòmíràn. Bitterness is a something that is very bad. Ìkorò ọkàn ó jẹ́ ohun tí ó burú jọ. Paul said it in Ephesians chapter 4 verse 31. Nínú ìwé Efésù orí kẹrin ẹsẹ̀ kọkànléní ogún Paul mẹ́nuba. Said all these things he said it can grieve the Holy Spirit. Ó ní àwọn nǹkan wọ̀nyí a máa mú ẹ̀mí mọ́ bínú. One of those things he listed was bitterness. Lára nǹkan tí Paul ṣe àkọsílẹ̀ rẹ̀ náà ni ìkorò ọkàn. When you have bitterness in your heart, it can grieve the Holy Spirit. Nígbà tí o bá ní ìkorò ọkàn nínú ọkàn rẹ, eléyìí a máa mú ẹ̀mí mímọ́ bínú. And when it grieves the Holy Spirit, what do you expect? Nígbà tí o bá sì ti mú ẹ̀mí mímọ́ bínú, kí ló lérò pé yóò ṣẹlẹ̀? Please let's take away every bitterness from our heart. Ẹ jẹ́ kí a rí pé a mú gbogbo ìkorò ọkàn kúrò ní ọkàn wa. Possessed with partying and ceremonial spirit. Kí a mà ní ẹ̀mí ayẹyẹ ní gbogbo ìgbà ayẹyẹ. You be going from one party to the other. Ká máa lọ láti ibi ayẹyẹ kan sí ibi èkejì. Máa mú aṣọ ẹbí from one place to the other. Báyìí aṣọ ẹbí láti bí láti ọ̀dọ̀ ẹnìkan sọ́dọ̀ ẹnìkejì. It's not a good thing. Kì í ṣe ohun tí ó dára. Moving from Mr. Biggs to Tantalizer, from Tantalizer to Chicken George, from Chicken George to Tetrazini, from Tetrazini to Club Houses is a sure guarantee for losing of spiritual fervency. Láti máa lọ sí gbogbo ibi tí wọ́n ti ń yàrá ìgbafẹ́, àwọn ibi tí wọ́n ti ń tóúnjẹ, tí wọ́n ti mẹ́nu bà yìí, ó jẹ́ ohun tó dá wa lóde, ohun tó dájú fún pípàdánù ìjáfáfá ti ẹ̀mí. As Christian, are you still going to Club House? Gẹ́gẹ́ bí kìsẹ́nì ṣé wọ́n sì tún lọ sí ilé ìgbafẹ́ bí. Are you still moving from every day is Tetrazini, every day is Tetrazini, it's good, not bad, it's very, very bad. Láti máa lọ láti Mr. Biggs lọ sí Tantalizer, Chicken George, Tetrazini, ó jẹ́ nǹkan tí ó tó dáa tó. I pray this morning, if you have been doing it, the Lord will deliver us in Jesus' name. Mo gbàdúrà pé tá a bá ti ń ṣe eléyìí, Olúwa yóò dá wa nílé kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Running without a vision. Sísáré láìní ìwòye, láìní ìlépa àbí ìfojúsùn. We can see the case in the life of Ahimaas. A lè rí àpẹẹrẹ inú ayé Ahimaasi. When Job wanted to send him to David. Nígbà tí Job fẹ́ súnmọ́ lọ sí ọ̀dọ̀ Dáfídì. He didn't even hear what Job wanted to say. Kò tilẹ̀ tẹ́tí sí ohun tí Job fẹ́ sọ fún un. And Job wanted to sell Cushi, just he want to go. But when he outran Cushi and he got to David, David said, Ahimaas, what was the news? He could not say anything. Nígbà tí ó sáré ṣéwájú ẹni tí wọ́n fẹ́ rán lọ, tí ó sì padà dé, wọ́n wá bèèrè lọ́wọ́ pé kí ló mú bọ̀, kò rí ohunkóhun sọ. As worker, are you running without a vision? Gẹ́gẹ́ bí òṣìṣẹ́, ṣé irú ìran báyìí níwọ náà ti ń sáré? You are running seriously. Lóòótọ́ ló ń sáré. People see that you are fervent, you are running, but do you have a vision? Lóòótọ́ làwọn èèyàn rí pé ò ń sáré ṣùgbọ́n ò ní ìran. The scripture says where there is no vision, the people cast off restraint. Ibeli pé níbi tí ò bá ti sí ìran, àwọn èèyàn tó wà níbi a máa ṣègbé. The people perish. Àwọn èèyàn máa ṣègbé. Are you running with vision? Ǹjẹ́ ìwọ ń sáré rẹ pẹ̀lú ìran bí? In Habakkuk chapter 2, say write the vision. Nínú Habakkuk orí kejì, ó ní ẹ̀kọ́ ìran náà sílẹ̀. That they may run that readeth it. Wípé àwọn tí wọ́n kà á kí wọ́n lè sáré nípa rẹ̀. Do you have vision? Ǹjẹ́ o ní ìran bí? Are you following the vision of this great church? Ǹjẹ́ o tilẹ̀ ń tẹ̀lé ìran ìjọ yìí? Or you are just running without a purpose? Ṣùgbọ́n àbí wọ́n tilẹ̀ ń sá eré tirẹ̀ láì ní ìlépa? It's possible to run without a purpose. Ó ṣeé ṣe kí èèyàn máa sáré kó má ní ìlépa ibi tó ń sáré lọ. I pray we will not run without a purpose in Jesus' name. Amen. Or you are on this earth, you don't even know the vision why God has, the purpose why God has brought you here to this earth. Tàbí ó sì ẹ̀ wá nínú ayé yìí, èrèdí gan tí Ọlọ́run fi mú ọ wá sínú ayé yìí gan, ó ṣe lòdì sí ọ, ó mọ̀. If they ask you say, I think I'm this, I think, if you ask another, if another person asks you, you'll be saying another thing, it's dangerous. Ó jẹ́ nǹkan tó léwu nígbà tí wọ́n bá bèrè pé kí ni èròǹgbà rẹ gan, ó sọ eléyìí, tẹ́lẹ̀ mi bá tún bèrè wá tún sọ mí, ó léwu. When they were building structures, temple for God. Nígbà tí wọ́n ń kọ́ ilé fún Ọlọ́run. Nehemiah knew the purpose why they are running. Nehemiah mọ èrèdí pàtàkì tí wọ́n fi ń sáré tó fi ń lépa láti ṣiṣẹ́ yìí. And that sometimes instead of them to sleep, they will not sleep, they have a vision. Àkókò kan wà tó yẹ kí wọ́n sùn, wọ́n kọ̀ láti sùn torí pé wọ́n ní ìlépa. They have a vision.
You have a vision. I pray if there's anyone this morning that does not have a vision, the Lord will give unto us in the name of Jesus. Amen. Fear. Eru. Fear. Eru. There is no fear in love. It's one of the gimmicks that the devil normally use. The devil uses it mostly. Devil normally use it. Let me just give this instance. I remember then when leg was paining my wife. The first time when leg was paining before we gave birth to Joshua. We went to medical doctor and they said, with this stage, with this leg, your wife can never give birth except they remove the pregnancy for her safety. The pregnancy is just 2 months then. They said if this thing is in abroad, they will remove it. My wife was looking at me. Within me, as if I should just faint. When we got home, I just left her. The next thing, I just went to sleep and said, God, help me. And the scripture has said, let not your heart be fearful. Believe in me and also believe in God. And I open it, I think it's in John 14. I say, God, with this word, I embrace the word. And God was faithful. Whenever there is fear, go back to God. God will encourage you. As a man, there is every possibility that fear can come. But go back to God. Ezekiah went back to God. Abraham went back to God. Go back to God. Talkativeness. Talkativeness. Our mommy has said it. It's not good at all. It can drain anointing. I remember then I used to talk very well. When I finished talking, I just sensed that something is coming within me outside. That was when I knew that when you talk too much, it drains anointing. I pray the Lord will deliver us in the name of Jesus. Listen to secular music that gives nothing to spiritual dynamism. As workers here, are you still listening to a worldly song? You might be saying that it's morally, what they are saying is moral, but the inspiration is not from God, it's from the demon. The source is not from God. They are using it to glorify a demonic personality. And as you listen to it, it can drain your spiritual life. It can take away your fervency. Let's be on our feet. I want you to pray this morning. Say, God, help me. This aspect of my life that have brought in infirmity into my life. You might have seen yourself through the mirror of God's word. The area whereby the fire of God is leaking in your life. Today you are hot, tomorrow you are cold. You have seen what is bringing that coldness. God will not do that for you. It's you that will do it.
pray to God that God help me. This area of my life, this thing in my life, Father help me. Open your mouth and pray. Amen. In Jesus' name we pray. Amen. Father, in Jesus' name. Amen. Lord, we appreciate you, Lord. We pray for more grace, O Lord, to be fervent in your vineyard. Lord, grant unto us in Jesus' name. Amen. The grace to walk upon ourselves in every area that you have revealed unto us, Father. Give us the grace in Jesus' name. As we continue, Lord, continue with us. In Jesus' name we pray. Amen. Let's have our seats. We want to quickly say the signs of being fervent for God. Signs of being fervent for God. I have seen the meaning of fervent. That is having or showing very strong passion or sincere feelings. And we want to now say the signs, let me say the marks of being fervent. Jesus Christ said in Matthew 7:16, "Ye shall know them by their fruits. Do men gather grapes or tongues or figs of thistles? That through the fruit we bear, that's what we show whether we are fervent or not. And we want to quickly say the Acts of Apostles, chapter 2, verse 42-47. All the signs we are about to mention is being revealed in this chapter. All these signs manifest in the early church. Acts of Apostles, chapter 2, verse 42-47. And they continued steadfastly in the apostles' doctrine and fellowship. And please, if you are with Yoruba Bible, read along with us. And they continue steadfastly in the apostles' doctrine and fellowship, and in breaking of bread and in prayers. And fear came upon every soul, and many wonders and signs were done by the apostles. And all that believed were together and had all things common, and sold their possessions and goods, and parted them to all men, as every man had need. And they continued daily with one accord in the temple, and breaking bread from house to house, did eat their meat with gladness and singleness of heart. Verse 47. Praising God and having favor with all the people, and the Lord added to the church daily such as shall be saved. This is the early church during the time of the apostles. I want to say the first signs of being fervent for God.
Ami akoko fun ijawa fa fun Olorun. We saw that where we read they said the fear of God manifests in their midst. Won yin pe iberu Olorun fara won laarin won. Bible said they were all together in one accord. Beli yin pe won wa papo ni ibikan. The first sign there is hatred for sin. Ami akoko o na ni korira fun ese. Hebrews 1:9 says, Eberu ori kini ese ikesan. Thou hast loved righteousness and hated iniquity. Therefore, God, even thy God, had anointed thee with the oil of gladness above thy fellows. Those who are fervent for God have hatred for sin. I want to wonder if I'm alone. Won't you call your affliction? When we are fervent for God, since you have accepted Jesus as your Lord and personal Savior, and you are forsaking your whole past, all those evil things you used to do become filthy to you. It becomes an abomination to you. That is a sign of ferventness in the Lord. Like what Proverbs 8:13 says. They can write it down, Proverbs 8:13. Eje ka ko sile iwe owe orikejidinlogun ese iketala. 8:8. Orikejo ese iketala. Say the fear of the Lord is to hate evil. Oni bere Olorun lati korira ibi. And also Psalm 97:10. Orin David 97:10. Says ye that love the Lord hate evil. When we profess that we love the Lord as workers in his vineyard, we must hate evil. All those things we have forsaken in the past, we must not go back to it. Also, love for righteousness. We must have love for righteousness. These are the things that must manifest in our life as a fervent worker. That same Hebrews 1:9 says, thou hast loved righteousness. The love to have a right living with God and man. Ife lati gbe igbaye to tona pelu Olorun ati eniyan. We as a fervent worker, awa gege bi oyise to jafafa, we always strive to be in the right standing with God. Agbodo la ka lati ni iduro ti o tona pelu Olorun. And also with men. Ati pelu eniyan pelu. But many of us, we claim that we are having right standing with God. Sugbon opolopo wa njewo wi pe ona wa to ni waju Olorun. But we are not having right standing with man. Sugbon a o ni ona to to ni waju eniyan. Man we can see physically. God, we cannot see him. Olorun ti a ko le ri. And the Lord said, whatsoever you do to these ones, Olorun si ipo ko te ba se si awon wonyi. Turn to me. Emi na le se si. Are we in the right standing with God and with man? Nje a ni duro ti se pelu Olorun ati eniyan bi. It's one of the signs of being fervent with God. Oje okan lara awon ami jija fafa fun Olorun. The third one, heavenly passionate and worldly passionless. Ile pati orun ati aika nkan aye si. Said, I have written, that is in 1 John 2:14-15. Johanu kini orikeji ese ikerindinlogun si said, I have written unto you, fathers, because ye have known him that is from the beginning. I have written unto you, young men, because ye are strong, and the word of God abideth in you, and ye have overcome the wicked one. Love not the world, neither the things that are in the world. If any man love the world, the love of the Father is not in him. That is in 1 John 2:14-15. They have said so much about this. Ibi ti aka yi ni we Johanu kini ori keji ese kerin asi karundinlogun ati so pupo nipa eyi tele. Where is our passion? Ife okan wa da. Is it with God? To wa pelu Olorun. All with the things of this world. Tabi ohun ti aye yi. Let's write down Colossians 3:1-2. Kolose ori keta ise kini si keji. Paul was talking to the Colossians believers. Paul n ba awon onigbagbara Kolose soro. That if ye then be risen with Christ. Ipe ti a ba ti jiyin nide pelu Christi. Say seek those things. E ma se afẹri awon tun be loke.
In verse 2, it says, set your affections on things above, not on things on heart. This is another sign for us to know that we are fervent workers. If our desire is for the things of God, it's to satisfy God. To be heavenly bounded, not on the things on this world, that we are not pleasing men, then we are on the way as a fervent worker. Another sign is spiritually alive and dynamic. It is the spirit that quickened, the flesh profited nothing. The words that I speak unto you, they are spirits and they are life. John 6 verse 63. It is through studying the word of God that we can be alive in the spirit. Because Jesus himself confirmed, he said, the truth that he is speaking to us is the word and his spirit. And when we read the word, it quickened our spirit. It's quickened our soul. It makes us to be alive spiritually. Because through the word, we are able to know the purpose of God for our life. We know the will of God concerning us. And it will help us to pursue it. And we know what God demands from us. It makes us to be spiritually alive and dynamic. The next one is prayerful. My brother have mentioned it the other time. Even our mommy also mentioned it. 1 Thessalonians 5:17 says that we need to pray without ceasing. We pray without ceasing. Even Jesus Christ confirmed it. In Matthew 17, verse 21. Said, how be it, this kind goeth not out but by prayer and fasting. We cannot move mountain for God without prayer and fasting. As workers, we cannot build the church of God without prayer and fasting. We cannot make things happen for God without prayer and fasting. We saw the example of Elijah. Is a man of prayer. In that James 5:16-17. The Bible said it was like is a man like us. He prayed. If a single man can pray and there was no rain for 6 months and he also prayed and rain fell again. Let's look at the number of us as workers. If you go back to that Acts of Apostles chapter 2, the Bible said the early church, the believers, they were in one accord. Even in chapter 4, when they were being arrested, when they were being released, the Bible said they gathered together, they prayed. And where they were praying was shaking. Lẹ́yìn ìgbà tí a mú wọn nítorí iṣẹ́ ìránṣẹ́ ta tútú wọn sílẹ̀ tán, Bíbélì yí pé wọ́n parapọ̀ ní ibi kan, wọ́n bẹ̀rẹ̀ sí gbàdúrà. Níbi tí wọ́n dó sí láti máa gbàdúrà, ìbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ sí mi. We saw the manifestation of the power of God in their midst. Bẹ́ẹ̀ ni agbára Ọlọ́run farahàn láàrin wọn. If we can pray in unity, tí àwọn náà bá lè gbàdúrà nínú ìṣọ̀kan, we are not just talking about prayer alone, but praying in unity. Kì í ṣe àdúrà lásán, ṣùgbọ́n gbàdúrà nínú ìṣọ̀kan. In oneness, nínú ìṣọ̀kan ẹ̀mí, to make things happen, láti gbé àwọn nǹkan ṣe, to make the church of God to move forward, láti mú kí ìjọ Ọlọ́run tẹ̀síwájú, for the vision of this church to run, fún ìran ìjọ yìí kó lè sáré. God will help us. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. God will help us. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Another one is strong appetite for the word of God. Òmíràn nínú ìpòǹgbẹ
to le poran fun oro Olorun. They are thirsty for the world. Ani gbogbe fun oro na. We saw in that Acts of Apostles chapter 2, the Bible said they were sharing the word of God. Ninu ise apostoli orikeje ibele wi pe won se laba pe oro Olorun. Won wa papo. They were teaching them. Onko won. They are thirsting for the word won of God. Won gbogbe fun oro na. Are we thirsting for the word of she God? Se awa na gbogbe fun oro na. All these signs is for us to examine our lives. Gbogbo awon ami won yi lati yaye wa wo ni. Are we fervent? Jajafafabi. They read the word. Won ka oro na. They take time to read the word of God. Won waye lati ma ka oro na. How much time do we spend in studying in reading the word of God daily? Aoko wo la nfi sile lati ka oro Olorun lojumo. I will combine it with studying the word of God. Ati jijiroro ninu re. And also memorizing the word of God. Ati kiko sori. And also meditating in the word of God. Adi sasa ninu oro na. They take time to do all these things. Won waye fun awon kan wonyi. That is the believers in the early church. Yen ni awon onigbagbo ni ijo akoko. Like what our daddy said, the other he said, there is difference in reading the word of God and studying the word of God. Ege baba di so fun wa lekan yin pe yato wa laarin kika oro Olorun ati sise ijiroro ninu oro Olorun. How much time do we spend in studying? Aoko wo la nfi sile lati keko jile. As a worker. Ege bi osise. When I was going through these things. Nigba ti mo nka awon eko wonyi. I sat down and I imagine if all of us as workers. Mo wa wo pe ti gbogbo wa ege bi osise. We are spirit filled. Tabaku fun emi mimo. We are able to study the word. Ti a nse awajile ninu oro na. Our father in the Lord will have less work to do. Baba wa ninu Oluwa a o ni ma da won lagara. In ministering to the congregation. Ninu ise ranse fun awon eniyan. They will have more time to be in the presence of God. O ni aye pupo to lati ma wa niwaju Oluwa. But we as workers. Sugbon wa gege bi osise. Do we read? Do we study? Do we memorize? Do we meditate? Nje an ka oro na, se an se awajinle ninu re, se an jiroro ninu re, se atun se akoso ninu re. In order for us to grow spiritually. Fun wa lati le dagba ninu emi. To be a fervent worker. Lati je osise to God will help us. Olorun yo ran wa lowo. Another thing is they ask questions from the world. Bi bere ibere lati ninu oro na. They also listen to the word being preached and taught. Won feti si oro ti a nko won. Do we listen? Nje wa na feti sile bi to that word. Si oro na. It's good we are seated. O dara ba di se joko yi. But it's our mind here. Nje okan wa wa ni bi following what we are hearing. Se gbo nkan ta ngbo ya nfi okan ba lo. That is a question. Ije ibere. God will help us. Amen. And they ask questions from the word. Lati inu oro ti won gbo won bere ibere. Said they are actively obedient to the word. Won gboran si oro na. They actively obedient to the word. Won gboran si oro na. They obey the word like the Berean brethren. Won gboran si oro na bi awon ara Beria. We say that is in Acts of Apostles chapter 17 verse 10 to 12. Eyi wa ni se apostoli ori ketadinlogun ese kewa si kejila. The Berean Christians. Awon onigbagbo Beria. If they hear the word of God. Ti won ba gbo oro Olorun. They go back home. Won o pada. They search the scripture. Won o ti sayewo ninu iwe mimo. They confirm it in the Bible. Lati fidi re mule ninu Bibeli. And they do accordingly. Won o ma se be gege. And Ezra said in Ezra 7:10. Ninu we Ezra ori keje ese kewa. Says for Ezra has prepared his heart to seek the law of the Lord and to do it and to teach in Israel statutes and judgments. O ni Ezra ti mura ton ni okan re lati wa inu ofin lati ma se ati lati ko ni Israeli. Are we just the hearer of the word or the hearer and doers of the word? Se awa kan je olugbo nikan abi olugbo ati oluse. When we are doers of the word. Ta ba je olugbo oro na. Know where we started from. Nibi ta ti bere. In Matthew 7:16. Ninu we Matthew ori keje ese kerin dilogun. Say ye shall know them by their fruits. O nipa iso won la ofi mo won. When we are the doers of the word. Ta ba je oluse oro na. The fruit begin to
germinating our lives. Èso náà yóò máa farahàn nínú ayé wa. It begins to manifest. Yóò máa farahàn. In our lives. Nínú ìgbé ayé wa. But why are we not bearing fruit today? Ṣùgbọ́n kí ló dé tí a ò so èso lénìí? As expected of us as workers. Gẹ́gẹ́ bí a ti ń retí lọ́dọ̀ wa gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Because we fail to be the doers of the work. Torí pa kùnà láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. And this is one of the signs that shows that we are fervent workers. Èyí jẹ́ lára àwọn àmì tí a ò fi mọ̀ wípé a jẹ́ òṣìṣẹ́ tó jáfáfá. When we are doers of the world. Tí a bá jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. The grace to be the doers of the world. Orí ọ̀fẹ́ láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Lord will grant unto us today in Jesus' name. Ọlọ́run yóò fún wa lónìí lórúkọ Jésù. Another one is the zeal of God's house consumed them. Òmíràn ní pé ìtara ilé Ọlọ́run jẹ wọ́n run. Say that in Psalm 69 verse 9. Orin Dáfídì orí kọkàndínláàádọ́rin ẹsẹ̀ kẹsàn-án. Do we have that zeal? Ǹjẹ́ a ní ìtara yìí bí? Concerning the things of God. Fún ohun ti Ọlọ́run. For the work of God to progress. Fún iṣẹ́ Ọlọ́run láti tẹ̀síwájú. For the work of God to move on. Fún iṣẹ́ Ọlọ́run láti tẹ̀síwájú. Even for the members of God to grow spiritually. Fún àwọn ọmọ ìjọ láti dàgbà nínú ẹ̀mí. Because we as workers, if you don't know that members are looking up unto us. Àwa gẹ́gẹ́ bí òṣìṣẹ́ gbọ́dọ̀ mọ̀ wípé àwọn ọmọ ìjọ wọ́n wò wá. Say, the problem we have in the church is with the workers. Ìṣòro ta nínú ìjọ ó wà láàrin àwọn òṣìṣẹ́. Not with the members. Kì í ṣe pẹ̀lú àwọn ọmọ ìjọ rárá. If you tell members sit down there. Ẹ bá sọ fún àwọn ọmọ ìjọ ìjòkó ń bẹ̀ yẹn. They will sit down there. Wọ́n ò jòkóó. If you tell them raise one leg. Tẹ bá sọ fún wọn pé gbé ẹsẹ̀ kan sókè. They are ready to obey. Wọ́n ò ṣetán láti gbọ́ràn. But talk to workers. Ṣùgbọ́n tó bá di ti òṣìṣẹ́. Many of us, we are full of two no. Ọ̀pọ̀lọpọ̀ wa àmọ̀jù ti bà wá jẹ́. And they are looking up unto us. Wọ́n sì ń wò wá. And that is why we are saying that many members dey misbehave at times. Ìdí nìyí tí àwọn ọmọ ìjọ mìíràn fi ń ṣìwà o. Let us examine our own life that we are passing instructions to them. Ẹ jẹ́ ká yẹ ayé àwa tí à ń fún wọn ní ìtọ́ta tá à ń pàṣẹ fún wọn. When we do contrary and we are instructing them, they will do contrary also to us. Nígbà táwa bá ń ṣe lòdì táwa ń pàṣẹ fún wọn láti ṣe nǹkan àwọn náà yóò ṣe lòdì pẹ̀lú. Because we are not obeying. Torí pé àwa náà a jẹni tó ń gbọ̀ràn. And that is why they too are disobeying. Èdí nìyí tí àwọn náà tí wọ́n fi ń gbọ̀ràn. It is our responsibility. Ó jẹ́ ojúṣe wa. To obey. Láti máa gbọ̀ràn. Allow the zeal of the house of God to consume us. Láti jẹ́ kí ìtara ilé Ọlọ́run jẹ wá run. Another sign is they thirst after God. Àmì mìíràn ni wípé wọ́n ń pòǹgbẹ fún Ọlọ́run. They desire to see God. Wọ́n ní ìpòǹgbẹ láti rí Ọlọ́run. Do we desire to see God? Ǹjẹ́ àwa náà ní ìpòǹgbẹ láti rí Ọlọ́run bí? Like what my brother said, do we have the vision? Gẹ́gẹ́ bí ohun tí arákùnrin wa sọ, ǹjẹ́ a ní ìran? Do we have that purpose? Ǹjẹ́ a ní ète? My target is to see God. Pé ìlépa mi láti rí Ọlọ́run. Right on heart, I want to experience him. Nínú ayé yìí, mo fẹ́ ní ìrírí rẹ̀. I want to experience láti God. Láti inú ayé yìí mo fẹ́ máa ní ìrírí rẹ̀. And after this world, I want to see him. Pé lẹ́yìn ayé yìí mo tún fẹ́ rí. Do we have that desire as workers? Ǹjẹ́ a ní ìpòǹgbẹ gẹ́gẹ́ bí òṣìṣẹ́? This is one of the signs that makes us to be a fervent worker. Èyí jẹ́ ọ̀kan lára àwọn àmì tí a ó fi mọ̀ pé a jẹ́ òṣìṣẹ́ tó jáfáfá. We must always thirst after God. A gbọ́dọ̀ máa pòǹgbẹ fún Ọlọ́run. We saw Phineas in the book of Numbers chapter 25 verse 1-13. Àrí Phineas nínú ìwé Númẹ́rì orí 25 ẹsẹ̀ kìíní dé ìkẹtàlá. He was zealous for God. Ó ní ìtara fún Ọlọ́run. He desired for God. Ó ní ìpòǹgbẹ fún Ọlọ́run. And because of his, thirst after God, God made a covenant with him. Nítorí ìtara rẹ̀ fún Ọlọ́run, Ọlọ́run bá dámá jẹ̀. All that we have said, if you have desire, if you thirst after God, we hate sin, we hate all those. But some of the things that we have forsaken in the past. Tabani tara fun Olorun gbogbo awon ta ti ko sile patapata tele a o korira awon awon nipada sinu. We all know the story of what happened there. Gege bi ito ti o sele ni ibe. But at the end, because of his task after God, God made a covenant with him. Nítorí ìpòǹgbẹ tó ní fún Ọlọ́run, Ọlọ́run bá dámá jẹ̀mú. Another sign is life of total dedication unto God's services. Ohun mìíràn ni àyàrá ẹni sọ́tọ̀ pátápátá fún Ọlọ́run. That results in consecration. Èyí tó mú ìfarajìn wá. It's a complete and unreserved commitment that involves stewardship of time, talent, life, money. Ìfaraẹnijìn tí yóò mú káyọ̀ wa sọ́tọ̀ pátápátá títí dé bi àkókò wa, tálẹ́ǹtì wa, ayé wa àti owó wa. Let's see Romans chapter 2. Romans chapter 12. Rome orí kejìlá. Book of Romans chapter 12. Rome orí kejìlá.
Verse 1-2. Ẹsẹ̀ ìkíní sí ìkejì. Said, I beseech you therefore, brethren, by the mercies of God, that you present your bodies a living sacrifice, holy, acceptable unto God, which is your reasonable service. Nítorí náà mo fi ìyọnu Ọlọ́run bẹ̀yìn ara, kí ẹ̀yin kí o fi ara yín fún Ọlọ́run lé ẹbọ àyè mímọ́ ìtẹ́wọ́gbà, èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. In verse 3 says, and be not conformed to this world, but be ye transformed by the renewing of your mind, that ye may approve what is that good and acceptable and perfect will of God. Kí ẹ sì má dára yín pọ̀ mọ́ ayé yìí, ṣùgbọ́n kí ẹ parada láti di tuntun nínú ìrò inú yín, kí ẹ̀yin kí o lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pè é. The passion we have for God when we gave our life to Christ. Ìfẹ́ tí a ní sí Ọlọ́run nígbà tí a fayé wa fún Kristi. When we confess that all my life, my totality, I surrender unto you. Nígbà tí a wí pé gbogbo ayé mi mo fi fún ọ. Is that fire still burning in us? Ǹjẹ́ iná ìfẹ́ yìí ń dùnnú ọkàn wa síbẹ̀? Is our life still dedicated unto him? Ǹjẹ́ ìfẹ́ ayé wa jìn fún Ọlọ́run bí? To his service. Fún iṣẹ́ ìsìn rẹ̀. In that place I said complete and unreserved commitment that involves stewardship of time. Ó ní ìfara ẹni jì tàbí ìyanisítọ̀ pátápátá tí yóò gba àkókò wa. The time we give for God. Àkókò tí à ń fi fún Ọlọ́run nísinsìnyí. Is it enough? Ǹjẹ́ ó tó? Do we dedicate our time unto him? Ǹjẹ́ a fi àkókò wa sílẹ̀ fún Ọlọ́run? The Lord is not saying we should not go for our secular work. Ọlọ́run ò wí pé ká má ṣiṣẹ́ tara wa. But the time we spend in his presence. Ṣùgbọ́n àkókò tí à ń lò níwájú rẹ̀. Our talent. Talenti wa. Do we dedicate it unto the Lord? Ǹjẹ́ a fi jì fún Ọlọ́run bí? Is the one that has given us that talent. Òun ló fún wa ní talenti yìí. But are we using it for God? Ǹjẹ́ a tún lò ó fún Ọlọ́run? Do we develop that talent? Ǹjẹ́ a mú kí talenti yìí dàgbà? Many of us, there are a lot of virtues that God has deposited in us. Ọ̀pọ̀lọpọ̀ wa àwọn ìṣúra iyebíye wà tí Olúwa ti fi sínú wa. But is it manifesting? Ǹjẹ́ wọ́n ń farahàn bí? Is one of the signs of fervent worker. Ó jẹ́ ọ̀kan lára àwọn àmì. Our life and our money. O ayé wa àti owó wa. How much of it do we give unto God? Mélòó nínú rẹ̀ là ń fi sílẹ̀ fún Ọlọ́run? Is it not how it pleases me I spend my life? Àbó bá ṣe wù mí ni mo lè lo ayé mi. If I can give 40% to him and I have 60% to myself, it's enough. Tí má lè fún ní ìdá ogójì tí èmi mú ìdá ọgọ́ta, ó ti tó. God will help us. Kí Ọlọ́run ràn wá lọ́wọ́. Passion for soul winning. Ìfẹ́ fún ìjere ọkàn. Evangelism driven and mission minded. Ọkàn tí ó ṣetán fún ìwàásìn rere àti iṣẹ́ ìránṣẹ́. Our father has said so much on that also. Wọ́n ti sọ nípa ìyẹn lẹ́ẹ̀kan. We have been commissioned to go out and win souls for him. A ti fi iṣẹ́ náà lé wa lọ́wọ́ láti jáde lọ lákàá lọ jèrè ọkọ̀. We must have passion for souls that are perishing. A gbọ́dọ̀ ní ìfẹ́ fún àwọn ọkàn tí ń ṣègbé. Also passionate about giving and unreserved generosity. Ká ní ìfẹ́ nínú ìfifúnni. Giving to God. Fún Ọlọ́run. Giving to church. Fún ìjọ Ọlọ́run. Giving to the needy. Fún àwọn aláìní. Giving to men of God. Fún àwọn ìránṣẹ́ Ọlọ́run. The church, we saw that in the church in Jerusalem. Gẹ́gẹ́ bá a ti rí àpẹẹrẹ yìí nínú ìjọ ti Jerusalem. Here we read in Acts of Apostles 2:45. Nínú ìṣe àpòsílẹ̀ orí kejì ẹsẹ̀ karùndínní. Are we a generous giver? Ǹjẹ́ àwa jẹ́ olùfifúnni? When we say giving to God. Ta bá ń sọ nípa yíyí fún Ọlọ́run. That's to do with our offering. Èyí ní ṣe pẹ̀lú ọrẹ wa. How do we give offering to God? Báwo la ṣe ń fi ọrẹ fún Ọlọ́run? Might be saying it's not God that is spending it. Ǹjẹ́ àwọn máa wí pé kì í ṣe Ọlọ́run ló nà. But God instructed the Israelites, they said they must not come with empty handed into his presence. Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísíráẹ̀lì kí wọ́n má ṣe wá sí ilé òní ọwọ́ òfo. Giving to the church. Fífi fún ìjọ. To the work of God. Fún iṣẹ́ Ọlọ́run. To the building of the house of God. Fún ìkọ́lé ìjọ. And also that are in need in our midst. Àti àwọn tí wọ́n ń ṣe aláìní láàrin wa. We saw it in the heart of our poor. They said they sold all they had and parted it and gave it accordingly to those that are in need. Ní ìṣe àwọn àpọ́sẹ́lì, wọ́n wí pé wọ́n ta àwọn ìní wọn, wọ́n sì pin fún àwọn aláìní. God will help us. Kí Ọlọ́run ràn wá lọ́wọ́. Great manifestation and demonstration of the gift of the Holy Spirit. Ìfarahàn àwọn ẹ̀bùn ẹ̀mí. The gift that God has deposited in you as a worker. Àwọn ẹ̀bùn tí Ọlọ́run ti fi fún wa gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Do you develop it? Ǹjẹ́ a mú wọn dàgbà? Is it manifesting? Ṣé à ń fi sí ojúṣe?
to edify the body of Christ. Láti gbé ara Kristi ro. For the church of God to move forward. Fún ìjọ Ọlọ́run láti tẹ̀síwájú. To some he gave exhortation, to some he gave giving. Àwọn ẹlòmíràn ó fún wọn ní ìgbà níyànjú, àwọn ẹlòmíràn ìfifúnni. We see in 1 Corinthians chapter 12 verse 1 to 11 they are mentioned there also. Ní Kọ́ríntì kíní orí kejìlá ẹsẹ̀ kíní yẹn a sọ fún wa pẹ̀lú. Thank God for the grace of God on this mountain. A dúpẹ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ Ọlọ́run tó wà lórí òkè yìí. It is the heart desire of our Father in the Lord that everybody should grow in grace. Ó jẹ́ ìfẹ́ Ọlọ́run inú ó jẹ́ ìfẹ́ inú bàbá wa nínú Olúwa pé kí olúkúlùkù wa dàgbà nínú oore ọ̀fẹ́. And even to manifest all these gifts be mentioned in the Bible. Àwọn ẹ̀bùn wọ̀nyí tí a sọ ní ibẹ̀ láti máa fi hàn. But we as workers will we surrender ourselves for this. Ṣùgbọ́n àwa gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ń jàjọ wọ ara wa fún èyí. Also strong desire for rapid spiritual growth. Ìlépa tó ga fún ìdàgbàsókè tẹ̀mí. Addition to a lifestyle of worship. Fún farajìn fún ìgbé ayé ìjọsìn tó tọ́. How is our worship unto God? Báwo la ti ṣe ń jọ́sìn sí Ọlọ́run? We worship God in spirit and in truth. Ǹjẹ́ à ń sìn nínú ẹ̀mí àti òtítọ́ bí? Is it not in carnality that we worship him? Ṣé kìí ṣe nínú ara là ń sìn? Let's come and go just like that. Ká ṣàwà káyìn. Great manifestation of joy of salvation. Ìfarahàn ayọ̀ ìgbàlà. David said in Psalm 51 verse 1, restore unto me the joy of my salvation. David sọ nínú orin Dáfídì 51:12 wípé mú padà bọ̀ sípò fún mi ayọ̀ ìgbàlà. That joy we experience when we gave our lives to Christ, is that joy still there? Ayọ̀ tí a ní nígbà tí a kọ́ fẹ́ wa fún Jésù Kristì yóò wà níbẹ̀ bí? These are the signs that we know that we are fervent workers. Èyí ni ara àwọn àmì tí a ò fi mọ̀ wípé a jẹ́ òṣìṣẹ́ tó jáfáfá. Unexplainable inner peace and life of total serenity. Àlàáfíà inú tí a kò lè ṣàlàyé. We have peace with God. Àlàáfíà pẹ̀lú Ọlọ́run. If peace is not there. Tí a kò bá ní àlàáfíà. It does not portray us as a fervent worker. Èyí ò lè fi wá hàn bí òṣìṣẹ́ tó jáfáfá. Freedom from demonic oppression. Òmìnira kúrò nínú ìjẹgàba òkùnkùn. They are too hot for demon to invade. Irú àwọn ẹni bẹ́ẹ̀ wọn ò gbóná jù fún Sàtánì láti jẹ bàbá lórí wọn. Like what our mommy said the other time, she has said so much on that area. Wọ́n ti sọ púpọ̀ lórí eléyìí. As a fervent worker, our life must be hot that demons cannot invade our life. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ayé wa gbọ́dọ̀ máa gbóná tó bẹ́ẹ̀ gẹ́ tí ẹ pé ẹ̀mí àìmọ́ kò lè ráyè nínú ayé wa. Baptism of the Holy Spirit. Ìrìbọ ti ẹ̀mí mímọ́. They possess the fire and the fruit of the spirit and genuine speaking in tongues as evidence. Wọ́n ní iná Ọlọ́run. Èso ti ẹ̀mí àti fífi èdè tuntun sọ̀rọ̀. Let's examine our life as workers. Ẹ jẹ́ ká yẹ wa wẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Do we carry the fire of God in us? Ǹjẹ́ a ní iná Ọlọ́run nínú wa bí? The fruit of the Holy Spirit is it manifesting through our lives? Ǹjẹ́ àwọn èso ti ẹ̀mí farahàn nínú ayé wa bí? And do we possess genuine speaking in tongues? Ìfèdè fún wa ṣé òtítọ́ ni? Ṣé kìí ṣe ti àtọwọ́dá? Is it not artificial? Torí pé ẹlòmíràn bó ṣe ń sọ. Some people the way they are speaking it. If this person can speak in tongue. Ah, then tó wà lẹ́gbẹ̀ẹ́ mi bá lè máa fèdè fọ. You start imitating that person. Yóò máa ṣàfarawé ru ẹni bẹ́ẹ̀. God will help us. Kí Ọlọ́run ràn wá lọ́wọ́. These are signs for us to know whether we are fervent workers. Èyí ni àwọn àmì tí a ò fi mọ̀ bóyá a jẹ́ òṣìṣẹ́ tó jáfáfá. Love and passion for the fellowship with brethren. Ìfẹ́. Láti ní ìdàpọ̀ pẹ̀lú àwọn ará. We must not forsake the fellowship of the brethren. A ò gbọ́dọ̀ kọ ìdàpọ̀ pẹ̀lú àwọn ará sílẹ̀. Hebrews 10:25. Hebrews orí kẹwàá ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. Absolute love and submission to godly leadership. Ìfẹ́ àti ìtẹríba fún àwọn adarí tẹ̀lé. How submissive are we to our leaders? Báwo la ṣe ní ìtẹríba fún àwọn adarí wa sí? Even we as workers. Àwa gẹ́gẹ́ bí òṣìṣẹ́ pàápàá. In our various departments. Ní ikọ̀ tí oníkálukú wà. How submissive are we to our leaders? Báwo ni a ṣe tẹríba fún àwọn adarí wa? God will help us. Kí Ọlọ́run ràn wá lọ́wọ́. Purpose-driven life. Ìgbé ayé tó ní ìlépa. Purpose-driven life. Our brothers have mentioned it so much. Àdìsán lẹ́ẹ̀kan. If you don't have purpose. Tí a ò bá ní ìlépa. You just be living their life just like the unbelievers are living their lives. A ò máa gbégbá ìwà bíi ti àwọn aláìgbàgbọ́. Being kingdom-minded and kingdom-driven. Ẹni tí ó ní ìlépa ọ̀run. Matthew 6:33 says. Matthew orí kẹfà ẹsẹ̀ kẹtàlélọ́gbọ̀n wípé. Seeking first the kingdom of God and his righteousness. Ẹ máa kọ́ lépa ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀. This should be our desire. Èyí ni yóò jẹ́ ìpòǹgbẹ wa. To build our home in heaven. Láti lè kọ́ ilé wa tọ̀run. Life of strong faith and perseverance. Ìgbé ayé ìgbàgbọ́.
tó le àti ìfàyàrán. Is our faith strong in the Lord? Ǹjẹ́ ìgbàgbọ́ wa le nínú Olúwa bí? Can we persevere as a worker? Ǹjẹ́ a ní ìfàyàrán gẹ́gẹ́ bí òṣìṣẹ́? God will help us. Kí Ọlọ́run ràn wá lọ́wọ́. Let's rise up on our faith. Ẹ jẹ́ ká yèdè lórí ẹsẹ̀ wa. Let's rise up on our faith. Ẹ jẹ́ ká yèdè lórí ẹsẹ̀ wa. We have seen the signs of being a fervent worker. A ti rí àwọn àmì jíjẹ́ òṣìṣẹ́ tó jáfáfá. Let's examine our lives. Ẹ ká yẹ ayé wa wò. All these signs we have mentioned. Gbogbo àwọn àmì tí a ti dárúkọ wọ̀nyí. Are they manifesting in our lives? Ǹjẹ́ ó ń farahàn nínú ayé wa bí? Can it be seen in us? Ǹjẹ́ a lè rí nínú wa? Let's close our eyes and talk to God. Ẹ ká de ojú wa kábọ̀ Ọlọ́run sọ̀rọ̀. Let's tell him. Ẹ ká sọ fún un. That God give me the grace. Olúwa fún mi ní oore ọ̀fẹ́. To work on myself. Láti iṣẹ́ lórí ara mi. All the area we have seen that we are lacking behind. Gbogbo àwọn agbègbè tá a ti rí wípé God should help us to walk in those areas in order for us to bear good fruits as is expected of us. Let's talk to him. In Jesus' name we pray. In Jesus' name we pray. Amen. Before we go into the next teaching, we are going to sing. I know we have been sitting down for quite a long time. Kí a tó lọ sínú ẹ̀kọ́ tí ó kàn báyìí, torí pé mo mọ̀ pé a ti jókòó pẹ́ díẹ̀. We are going to take this chorus. A fẹ́ kọrin yìí. Make me use it for your glory. Make me use it for your glory, the remainder of my life, Lord. Make me use it for your glory. Make me use it for your glory. Make me use it for your glory, the remainder of my life, Lord. Make me use it for your glory. Mumilo fogore. Mo mi lo fogo re iyoku aye mi baba mo mi lo fogo re. Let's close our eyes as we pray. E je ki adiju wa nigba ti o gbadura. Father, in the name of Jesus, we bless you, we glorify you for this opportunity on this occasion of Easter, as we remember your passion, your crucifixion and death on the cross of Calvary. We glorify you. We thank you for saving our soul. We thank you for counting us worthy. You save our soul and you enlisted us as your workforce. Be thou glorified in Jesus' name. We thank you for today, for the way you have been helping us, for these enriching teachings you are giving unto us. Thank you for all your ministers you have used. I pray this truth you have sent into our message, into our lives, it shall establish us in the truth. We shall be grounded and rooted in the faith in Jesus' name. And I pray our services unto you will be God glorified. Jẹ́ kí a jókòó. We are talking on the dangers. Praise the Lord. The topic we are considering now is the dangers of being slothful. Dangers of being slothful and benefits of being fervent. Praise the Lord. Àkòrí tó wà níwájú wa ni ewu tó wà nínú ìmẹ́lẹ́ àti àǹfààní jíjáfáfá. We have had a series of teachings on the need to be fervent and to avoid slothfulness by now we all know what we mean by slothfulness, laziness. Slackness in handling God's work. Kani ifowo yepere mu ise Olorun. So it has consequences. Gbogbo awon abayori wonyi. It has consequences. O ti ni awon abajade. Yes.
So we are looking at it quickly, dangers of being slothful and benefits of being fervent. Introduction. God's call to his workers, co-laborers, is to be effective, effectual, up and doing in their service unto him. God's call. Quickly, let's look at 1 Corinthians 15:58. First Corinthians 15:58. I read. Therefore, my beloved brethren, be ye steadfast, unmovable, always abounding in the work of the Lord. For as much as you know that your labor is not in vain in the Lord. Thank you, sir. 1 Corinthians 15:58. Ìwé Kọ́rìntì kìíní orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kejì dín ní ọgọ́ta. Can you reach 1558? Okay. Praise the Lord. I enjoin our Yoruba brethren to follow us accordingly. Kí àwọn elédè Yorùbá kí wọ́n máa bá ọkọ̀ ká lọ. Equally in Colossians chapter 3 from verse 23 to 25. Bẹ́ẹ̀ náà nínú ìwé Kọ́lọ́sì orí kẹta. We are enjoying that in whatever we do, we should do it to the glory of God. Kí a máa ṣe eléyìí sí ògo Ọlọ́run nìkan ṣoṣo ni. Not anyhow. Kì í ṣe pé ká kàn ṣe bó ṣe wù wá. We don't serve God anyhow. A ò lè sin Ọlọ́run bó bá ṣe wù wá. We are required to be fervent. A rọ̀ wá pé kí a já fáfá. God is a model of hard work. Ọlọ́run a rí wọn gẹ́gẹ́ bí Ọlọ́run tó ń ṣiṣẹ́ takuntakun. We all know the creation story. Gbogbo náà la mọ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ́ bó ṣe dá ayé àti ọ̀run. For the first 6 days, God never rested. Ní ọjọ́ kẹfà àkọ́kọ́ Ọlọ́run ò sinmi rárá. Are we a worker who will be procrastinating, delaying and delaying? Ǹjẹ́ ajẹ́ òṣìṣẹ́ tí a máa fi gbogbo dé ọ̀la dá ọ̀la? It shouldn't be. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Otherwise, láì ṣe léyìí, our services unto God will not be acceptable. Iṣẹ́ ìsìn wa sí Ọlọ́run ó lè má jẹ́ ìtẹ́wọ́gbà. And I pray, mo sì gbàdúrà, our labor in the house of the Lord will be acceptable unto the Lord in Jesus' name. Iṣẹ́ ìsìn wa níwájú Ọlọ́run yóò jẹ́ ìtẹ́wọ́gbà. Jesus, our Savior, Jésù Kristo Olúgbàlà wa, is the model, ó jẹ́ àwòkọ́ṣe, of fervency, fún àwòkọ́ṣe ìjáfáfá. In our motto for this year, nínú akọmọ̀nà wa fún ọdún yìí, John chapter 9 verse 4, ìwé Jòhánù orí kẹsàn-án ẹsẹ̀ kẹrin, he says, I must work the work of him that sent me. Ó ní èmi kò ní ìṣe aláìṣiṣẹ́ ìránṣẹ́ tí ó rán mi. For the hour cometh, torí pé àkókò náà tó, when no man shall work, nígbà tí ènìyàn kò lè ṣiṣẹ́ mọ́. You and I, we will not be here forever. Èmi àti ìwọ kò ní wà níbi títí. This is our own time. Àkókò wa ni eléyìí. We must do it well. A gbọ́dọ̀ ṣe dáradára. And by the grace of God, we will do it well in Jesus' name. Nípa ọ̀fẹ́ Ọlọ́run, a ó sì ṣe dáadáa lórúkọ Jésù. Our time is far spent. Àkókò wa ti ń lọ. And our teachers who have spoken to us, they have taught almost everything we need to know. Àwọn olùkọ́ wa, wọ́n ti mẹ́nu bọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó yẹ ká mọ̀. Praise the Lord. Hallelujah. We are talking on dangers of being slothful and benefits of being fervent. À ń sọ nípa ewu tó wà nínú ìmẹ́lẹ́ àti àǹfààní jíjá fáfá. To start with, pé a fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ báyìí, I want us to open to the book of Proverbs. Mo fẹ́ kí a ṣí Bélú wá sínú ìwé òwe. Chapter 10. Orí kẹwàá. Just to give us a picture of who a slothful man is in the sight of God. Láti fún wa ní àpẹẹrẹ ẹni tí ọ̀lẹ tàbí ẹni tó ṣe mẹ́lẹ́ ṣe níwájú Ọlọ́run. Proverbs chapter 10. Ìwé òwe orí kẹwàá. Verse 26. Ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. As vinegar to the teeth and as smoke to the eyes, so is the sluggard to them that send him. Bí ọtí kíkan sí eyín àti bí èéfín sí ojú, bẹ́ẹ̀ ni ọ̀lẹ sí ẹni tí ó ran níṣẹ́. All of us, we have been sent. Gbogbo wa lati ran. Jesus saved us. Jésù Olúwa gbà wá là. He empowered us. Ó fún wa ní agbára. With the Holy Spirit. Pẹ̀lú ẹ̀mí mímọ́ rẹ̀. To work for him. Láti ṣiṣẹ́ fún. Are we pleasing him? Ǹjẹ́ à ń tẹ Ọlọ́run bí? We all know what a smoke does. A mọ ohun tí èéfín máa ń ṣe. Those of us who grew up in the village. Fún àwa tí a gbé ní abúlé. Especially in the rainy season. Nírú àkókò òjò báyìí. When we gather firewood and want to prepare fire. Nígbà tí a bá kó igi jọ láti dáná igi. How easy is it? Báwo ló ṣe máa ń rọrùn sí láti dá?
When we are blowing the thing, you know the smoke will be coming to us. Nígbà tí náà bá jó tàbẹ̀rẹ̀ sí ní fẹ́, a rí pé èéfín á máa ti bẹ̀ jáde. Before you know it, kí o tó dájú ká tó mọ̀, our eyes will be dripping with water. Ojú wa bẹ̀rẹ̀ sí máa wa mi. Are we that kind of a person before God? Ǹjẹ́ irúfẹ́ èèyàn báyìí la jẹ́ níwájú Ọlọ́run bí? We have been sent. A ti rán wa. Are we not disappointing God? Ǹjẹ́ àwọn ajá Ọlọ́run kulẹ̀ bí? By our slothfulness. Nípa ìmẹ́lẹ́ àti ọ̀lẹ́ wa. I pray. Mo gbàdúrà. The Lord will bring about turnaround in our services unto him in Jesus' name. Olúwa yóò mú ìyípadà dé bá ìsìn wa níwájú rẹ̀ lórúkọ Jésù. It is very dangerous to be passive in God's service. Ó jẹ́ ohun tí ó léwu láti máa fi ìwà àìnáání àbí ìwà kòkàn mí hàn níwájú Ọlọ́run nù sí wa. Many so-called church workers have endangered their lives because they work for God in the spirit of lukewarmness. Ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ni wọ́n ti mú ewu dé báyé wọn torí pé wọ́n ń ṣiṣẹ́ nínú ẹ̀mí àìjáfáfá. They are neither hot or cold. Nítorí pé ìgbésí ayé wọn sí iṣẹ́ ìsìn wọn ni kò gbóná kò tutù. Ultimately, they are of no use to God. Àti àbá wo orúfẹ́ wọn gan wọn kò wúlò fún Ọlọ́run. They have no blessing to the body of Christ. Wọn kò tiẹ̀ bùkún ara Kristi. And you and I, we are called as a body of Christ. Ìwọ àti èmi la sì pé gẹ́gẹ́ bí ara Kristi. To be a blessing. Láti jẹ́ orísun ìbùkún. Not a liability. Kì í ṣe adúrú lu ni. The question is, what kind of workers are we? Ìbéèrè náà ni pé irúfẹ́ òṣìṣẹ́ wo ni ìwọ jẹ́? But sincerely, last ta ba fẹ sọ lotito oro, I bless God for the kind of workforce we have in this church. Mo dupe Ọlọ́run fun ẹ̀ka òṣìṣẹ́ tí a ní lórí òkè yìí. I'm impressed by the zeal I see. Aarun mi sókè nípasẹ̀ ìtara tí mo ní tí mo rí. It is good already. Ó dára. It is good already. Ó dára, ètò wà nílẹ̀ tẹ́lẹ̀, ó dára. My prayer is that àdúrà mi ni wípé the Lord will make it better. Ọlọ́run àti jẹ́ kó máa dára sí. In the name of Jesus. Amen. So a slothful worker, òṣìṣẹ́ tó ń ṣe ìmẹ́lẹ́, is of no benefit to the world, body of Christ. Kò ní àǹfààní kankan tí ó lè fún àwọn ìjọ. We must not deceive ourselves. A ò gbọ́dọ̀ tún ara wa jẹ. After all, I'm working. I'm going up and down like others. Bó tilẹ̀ pé mò ń ṣiṣẹ́ sókè, mò ń ṣiṣẹ́ sódò, báwọn ẹlòmíràn ṣe ń ṣe. But the Bible says, ṣùgbọ́n Bíbélì wípé, in 1 Samuel 2:3, nínú ìwé Samuel kìíní oríkejì ẹsẹ̀ kẹta, he said God is a God of knowledge. Ó ní Ọlọ́run wa jẹ́ Ọlọ́run ìmọ̀. By him actions are weighed. Nípasẹ̀ rẹ̀ ni à ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. God knows who we are. Ọlọ́run mọ irúfẹ́ èèyàn tí a jẹ́. We must not be men pleasers. A ò gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń tẹ ènìyàn lọ́rùn nìkan. In some places, we have seen people, they only work because the pastor will see them. Ní àwọn ibi míì, a rí pé àwọn míì a máa ṣiṣẹ́ torí pé wọ́n fẹ́ kí ìrànṣẹ́ Ọlọ́run rí wọn pé àwọn ṣiṣẹ́. Those ones, they are rendering eye service. Irúfẹ́ àwọn èèyàn báyìí iṣẹ́ wọn, iṣẹ́ wípé wọ́n ṣiṣẹ́ kan ṣàlérí mi ni. Not acceptable to God. Irúfẹ́ iṣẹ́ báyìí kò jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. And neither will he be rewarded. Bẹ́ẹ̀ náà ni kò sí èrè fún. Praise the Lord. Hallelujah. But I pray we will serve God in spirit and in truth in Jesus' name. Mo gbàdúrà pé àwa tí wa ó máa sọ Ọlọ́run nínú ẹ̀mí àti ní òtítọ́ lórúkọ Jésù. Don't forget we are saying it is very dangerous to be slothful. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé pé à ń sọ pé ó léwu o kéèyàn kó jẹ́ ọ̀lẹ. There are lots of contemporary examples. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àpẹẹrẹ bẹ́ẹ̀ ló wà. About slothful workers. Nípa àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ ọ̀lẹ. Who have become victims. Tí wọ́n sì ti jẹ́ ẹni tí wọ́n ti ní ìṣòro. They endanger themselves as a result of their slothfulness. Wọ́n fi ara wọn jì nítorí ìmẹ́lẹ̀ wọn àti ìwà ọ̀lẹ wọn. They are not real. Kò lè rí wọn dájúdájú. You know the enemies of our soul is going up and devil is going up and down. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọ̀tá ẹ̀mí wa ó ń lọ sókè sódò. You remember the 7 sons of Sceva's? Ẹ jẹ́ ká rántí àwọn ọmọ Sceva. So we must be sure that we are serving God in spirit and in truth. Ẹ jẹ́ kí ó dá wa lójú pé ní tiwa o, à ń sọ Ọlọ́run ní òtítọ́ àti ní ẹ̀mí. There is a case in point. Àwọn kókó kan wà níbí gẹ́gẹ́ bí àpẹẹrẹ. We see it happened some time ago. Ó ṣẹlẹ̀ ní ìgbà kan rí. A passive Sunday school teacher who fainted after he thought that salmon tore a lion. Olùkọ́ ọjọ́ ìsinmi lẹ́yìn ìgbà tó ti kẹ́kọ̀ọ́ tó jẹ́ pé kò fi tọkàntọkàn kọ́ ẹ̀kọ́ yẹn lẹ́yìn ìgbà tó ti kọ́ ẹ̀kọ́ nípa bí Samsoni bó ṣe fa kìnìún ya oṣubú. There was no fire in him. Torí pé kò síná nínú ayé rẹ̀. He was lacking in power. Ó kùnà nínú agbára. Jesus said, tarry ye in Jerusalem.
Jesus Oluwa sọ pé ẹ̀yin ẹ dúró ní Jerusalem. Until you be endued with power from on high. Títí a fi fi agbára kún yín láti òkè wá. As workers, as servants of God. Gẹ́gẹ́ bí òṣìṣẹ́, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. We must covet the power of God. A gbọ́dọ̀ máa pòǹgbẹ láti ní agbára Ọlọ́run. Every time. Ní gbogbo ìgbà. Whether daytime or night time. Bóyá láàárọ̀ lọ́sàn-án àbí lóru. Whether we are asleep or awake. Bóyá a ti jí ni àbí a ṣì ń sùn. The Lord will help us in Jesus' name. Olúwa yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. There is another case of a passive usher. Àpẹẹrẹ mìíràn wà fún òṣìṣẹ́ aṣọ́nà míì náà tí ò fi iṣẹ́ tirẹ̀ pẹ̀lú ọkàn tí ó tọ́. He lost two eyes. Ó sojú rẹ̀ méjì, ó pàdánù ojú rẹ̀ méjèèjì. Because he used cane to order an agent to move forward. Nítorí pé ó lo ẹgba láti sọ fún ìkan lára àwọn ẹlẹ́mìí òkùnkùn pé ó yá bọ́ síwájú kúrò bí tó wà yẹ. Praise the Lord. Hallelujah. We are talking of fervency and empowerment from above. À ń sọ̀rọ̀ nípa agbára àwọn àǹfààní tó wà ní ìjáfáfá. We cannot serve God effectively without the power of God. A kò lè sin Ọlọ́run pẹ̀lú ìjáfáfá láì sí agbára Ọlọ́run. God doesn't give his power to the casual or just a once comer. Ọlọ́run kò kàn fi agbára rẹ̀ fún èèyàn lásán. God wants you to stay on him. Ọlọ́run fẹ́ kí o dúró sínú òun. He wants us to stay on him. Ó fẹ́ kí a dúró sínú òun. He wants us to fellowship with him. Ó fẹ́ kí a máa ní ìdàpọ̀ pẹ̀lú òun. He wants us to be married with him. Ó fẹ́ kí a ní ìdàpọ̀ pẹ̀lú òun. To have communion with him. Láti máa ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀. It is then we can render effective and effectual service. Nígbà yìí gan-an ni iṣẹ́ ìsìn wa ló lè jẹ́ èyí tó já fáfá tí ó sì dára. Another case is a lukewarm choir who lost his voice after singing "All Power Belongs to Jesus." Bákan náà ni a rí àpẹẹrẹ akọrin kògbóná kò tutù tí ó pàdánù ohun rẹ̀ lẹ́yìn ìgbà tí ó kọrin gbogbo agbára jẹ ti Jésù. What we are saying is that it's dangerous without fervency to serve God without fervency. Àwọn tí a sọ náà ni pé ó jẹ́ ohun tó léwu nígbà tí a ò bá sin Ọlọ́run pẹ̀lú ìjáfáfá. Another powerless field evangelist. Bákan náà ni ajíhìn rere tí kò ní agbára. He fell on the altar and died by challenging occultic power. Ajíhìn rere orí pápá tí kò ní agbára ṣubú lórí pẹpẹ lẹ́yìn ìgbà tí ó dojú ìjà kọ àwọn tó wà nínú ẹgbẹ́ òkùnkùn. From time to time. Láti ìṣiṣẹ́ dé ìṣiṣẹ́. We go out for evangelism. A máa ń jáde lọ fún ìjẹ́rí ọkọ̀. Talk to people. Bá àwọn ènìyàn sọ̀rọ̀. We need to be empowered. A nílò agbára. We need to be on fire for the Lord. O nílò láti gba iná jẹ fún Ọlọ́run. The fire is available. Iná yìí wà nílẹ̀. If only we will pay the deal. Tí a bá lè san ìdíyelé rẹ̀. Praise the Lord. Hallelujah. Another case is deliverance team members. Bákan náà ni àpẹẹrẹ ẹni tí ó jẹ́ atúnisílẹ̀. Who started manifesting madness. Eléyìí tó jẹ́ pé lẹ́yìn ìgbà tó ti parí iṣẹ́ ìránṣẹ́ ìtúsílẹ̀ tán, ó bẹ̀rẹ̀ sí ní fi ìwà wèrè hàn. By putting off his garments, including underwears. Tí ó jẹ́ pé ó bọ́ gbogbo aṣọ rẹ̀, ó já gbogbo ara rẹ̀ sí òhò. I pray we will not, our lives will not be endangered in Jesus' name. Mo gbàdúrà pé ayé wa kò ní ṣe ayé wa ní ewu ní orúkọ Jésù. What are the dangers of being slothful or passive in God's service? Àwọn ewu tó wà nínú ìmẹ́lẹ́ àti ṣíṣe iṣẹ́ Ọlọ́run láìsí máa ṣiṣẹ́ Ọlọ́run láìṣe tọkàntọkàn. Number one. Àkọ́kọ́. A passive church worker is a prey to church predators. Òṣìṣẹ́ tí kò ṣiṣẹ́ Ọlọ́run tọkàntọkàn jẹ́ ìjẹ fún àwọn ọ̀tá. Anyone that is not fervent, that is slothful, casual. Ẹni tí ò jáfáfá, tí ó ń ṣe ìmẹ́lẹ́, tí òṣìṣẹ́ náà tọkàntọkàn ìjẹ ni. Will be easy target for the enemy. Yóò jẹ́ ẹni tí ọ̀tá lè tètè mú. He will not be able to withstand the enemy. Kò ní lè dojú ìjà kọ àwọn ọ̀tá. But I pray that will not be our experience in Jesus' name. Mo gbàdúrà pé yìí kì yóò jẹ́ ìrírí wa ní orúkọ Jésù. Number two. Kókó kejì. A passive worker is always a victim of evil arrows. Irúfẹ́ àwọn òṣìṣẹ́ báyìí wọ́n máa fara gba ọfà ní gbogbo ìgbà. There is no testimony. Kò sí ẹ̀rí. It's always the attack upon attack. Kò nírú wọn ò kí ní ẹ̀rí. Why? Ọfà máa ní ọfà ní kí ni ìdí. Because of slothfulness. Nítorí pé ó ń ṣe ìmẹ́lẹ́. A worker will not read the word of God every day. Òṣìṣẹ́ tí ò lè ka ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́. We are in a new year now, no program to develop ourselves. A wà ní ọdún tuntun báyìí, kò sí ìpàdé láti mú wa dàgbà sókè. The word of God, have we ever taken time to read it from Genesis to Revelation in a since we gave our life to Jesus? Láti ìgbà tá a ti wá fayé wa fún Jésù jẹ́ tí a tilẹ̀ ti wá àyè fún ọ̀rọ̀ Ọlọ́run láti kà á láti Genesis dé ìfihàn. We are challenging ourselves. À ń pera wa níjà báyìí. Nobody has arrived in our in this Christian race. Nínú iṣẹ́ ìránṣẹ́ nínú ìrìn àjò Kristẹni kò sẹ́ni tó tí ì débẹ̀ tán. There must be perpetual hunger.
agbodo ma po ngbe ni gbogbo gba. Like Paul apostle. Gege bi apostle Paul. Keeping pressing forward. O lo unna ga si. It is then we will be able to stand. Nigba yen gan la le duro ti ri. Because the word we are in is a devilish word. Nitori pe iru anu aye ti a wa yi o je aye ti o kun fun ibi. The Bible says. Bibeli wi pe. The foundation of the heart is out of course. Wi pe ibugbe awon eniyan eka. It's a damaged word. Aye ti a wa yi o je aye ti o ti baje. Praise the Lord. Hallelujah. A passive worker is a sure habitation for Satan and his hosts. Oṣiṣẹ ti obi tọkọ tọkọ tabi ti o ja fafa o je ibugbe esu ati awon emi awon ogun re. You can see it's very dangerous. A ri ko lewu lọpọlọpọ. To be passive. Lati je eni ti o ja fafa. I pray the Lord will revive us in Jesus' name. Mo gbadura pe Oluwa yoo so waji ni oruko Jesu. A passive worker will definitely lead us others astray. Irufẹ oṣiṣẹ be won a ma ṣe awon miran dari. A slothful workers, it will be a source of discouragement. Oṣiṣẹ to ni ole yo duro gege bi a duro gege koni duro gege bi aperere fun elomiin. It will be discouraging others. A ma mu ki awon mi o ma rewesi. When others want to go extra mile. Nigba ti awon mi ba fe lo ton fe rin ajo to pe fun Olorun. It will be say it's too much, take it easy, take it easy now. Ona te fe rin yi ti poju iwo na farabalẹ na. I pray we will not be such a worker in Jesus' name. Mo gbadura pe ani je irufe ose be loruko Jesu. A passive worker is among church caterpillars. Irufe awon osise be won wa lara awon ti o ma n bi ijowo. Caterpillars, you know, they pull down the church. Gege bi a se mo pe awon caterpillar won ma n bi nkan wo ni. By their utterances. Nipase ohun won. By their actions. Nipase ise won. I pray in this church there will be no caterpillars in Jesus' name. Mo gbadura pe ni ijo yi ki yo si caterpillar loruko Jesu. A passive worker is an effective hindrance to church growth. Oṣiṣẹ ti oṣiṣẹ na tọkọtọkan yo ma ṣe idiwọ si idagbasoke ijọ. That's it. It will not contribute. Koni dasi nkan ti won ṣe. It will be a problem. Ìṣòro ló ma jẹ. There is no time to go into the Bible so much, but you remember Aaron. Kò sí àyè fún wa láti lọ sínú Bíbélì kú ọ̀gbọ́n. He was Moses' assistant. Ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Mose. Within a short while. Láàrin ìṣẹ́jú díẹ̀. While Moses was away praying. Nígbà tí Mose lọ tí ó ń gbàdúrà. This man, because of his spiritual state. Arákùnrin yìí nítorí ipele tó wà nínú ẹ̀mí. He compromised. Ó gbọ̀jẹ̀gẹ́. That is the kind of evil a slothful worker can do in the church. Irúfẹ́ ibi tí àwọn òṣìṣẹ́ tí wọn ò jáfá wá lè ṣe léyìí. I pray that kind of a person will never be in our midst in Jesus' name. Mo gbàdúrà pé irúfẹ́ òṣìṣẹ́ báyìí kò ní sí àárín orúkọ Jésù. As many as are weak in the faith, I pray there will be revival, there will be empowerment in Jesus' name. Fún àwọn tí wọ́n ti rẹ̀wẹ̀sì nínú ìgbàgbọ́, mo gbàdúrà pé inú ìsọjí yóò dé sínú ayé wọn. A passive worker is a terror to God and God's service. Oṣiṣẹ́ tí oṣiṣẹ́ náà tí ò já fáfá nínú iṣẹ́ rẹ̀ yóò máa dún kòkò nínú fún iṣẹ́ ìsìn Ọlọ́run. Praise the Lord. Hallelujah. Number 9. A passive worker is a member of church backslider organization. Irúfẹ́ wọn wọn máa darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ tó ti padà sẹ́yìn àwọn ẹgbẹ́ apadà sẹ́yìn nínú ìjọ. They don't have standard. Wọn kò ní ìpele ìgbéwọ̀n kan. They just be like anything goes. Ohunkóhun tó bá ti tán bá ti rí wọn darapọ̀ mọ́. Praise the Lord. Hallelujah. Number 10. A passive worker will be spilled out by God and will lose his heavenly reward. Irúfẹ́ wọn lọ́lọ́run máa ń pọ̀ jáde wọn a sì máa pàdánù èrè ti ọ̀run. Let's take this Bible passage, but we are not reading it now. Revelation 3:16. Ẹ jẹ́ kí a wo ìwé ìfihàn oríkẹta ẹsẹ̀ kẹrìndínlógún bóde pé ẹ jẹ́ ká kọ sílẹ̀. Just note it down. Ẹ jẹ́ kí a kọ lẹ̀. Jesus' letter to the Laodicean Christian. Èlé tó ṣe pé lẹ́tà tí Jésù Olúwa kọ sí àwọn ìjọ Laodicea. We have so many heroes of. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ajagun-ṣẹ́gun. Workers who serve God fervently. Àwọn òṣìṣẹ́ tí wọ́n sin Ọlọ́run tọkàntọkàn. We have been told earlier by earlier speakers, many of these people, like Adam, Abraham. A ti sọ fún wa irú ọ̀pọ̀lọpọ̀ wọn gẹ́gẹ́ bí Abrahamu. We are challenging ourselves. À ń pera wa níjà báyìí. We are working already. A ti ń ṣiṣẹ́. But we should emulate the example of these heroes of faith. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a rí pé a wo àwòkọ́ṣe àwọn ajagun-ṣẹ́gun àpẹẹrẹ rere nínú ìgbàgbọ́ yìí. Quickly, let's read Colossians chapter 4. Ẹ jẹ́ ká wo ìwé Kọ́lọ́sì orí kẹrin. Verse 12 to 13. Ẹsẹ̀ ìkejìlá sí ìkẹtàlá. I read. Epaphras, who is one of you, a servant of Christ, saluted you, always laboring fervently for you in prayers,
that you may stand perfect and complete in all the will of God. Apostle Paul goes on, for I bear him record that he has a great zeal for you, and then that in Laodicea, and then in Hierapolis. Epaphra, ẹni tí ṣe ọ̀kan nínú yín, ìránṣẹ́ Kristi kì yín, òun fi ìwà ya ìdàgbàdúrà nígbà gbogbo fún yín, kí ẹ̀yin kó lè dúró ní pípé àti ní kíkún nínú gbogbo ìfẹ́ Ọlọ́run, eléyìí jẹ́ ìjẹ́rìí, nítorí mo jẹ́rìí rẹ̀ pé ó ní ìtara púpọ̀ fún yín, àti fún àwọn tí ó wà ní Laodicea, àti àwọn tí ó wà ní Hierapoli. Quickly, Philippians 2, verse 19. Ìwé Philippi kejì, orí kejì, ẹsẹ̀ kọkàndínlógún. We'll read from verse 1 to verse 19 to 30, but because of our time, we will not read everything. The character we are talking about is called Epaphroditus. Paul testifies of him. In verse 30, he says, because for the work of Christ, he was near unto death, not regarding his life, to supply your lack of service toward me. Wípé nítorí iṣẹ́ ìsìn, ó fẹ́ pàdánù ẹ̀mí rẹ̀ nínú àìsàn. These are heroes of faith you and I should emulate. Irúfẹ́ àwọn àpẹẹrẹ rere àti ìgbàgbọ́ ni eléyìí tí a lè ṣe àwòkọ́ṣe wọn. We bless God for a glorious church we have in this place. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìjọ ológo tí a wà nínú rẹ̀. We bless God for the way he's using our Father in the Lord. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ọ̀nà tí ó ń gbà lo àwọn bàbá wa. But you and I, we have a part to play. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún ọ pé ìwọ àti èmi a ní ipa tiwa náà láti sà. What is your goal? Kí ni ìlépa rẹ? What is your ambition? Kí ni ìpòǹgbẹ rẹ? Are we like Prophet Elisha? Ṣé àwa dàbí wòlíì Elisha bí? Do we have hunger to be more, to be greater? Ǹjẹ́ àwa ní ìpòǹgbẹ láti dàgbà sí, láti máa dàgbà sí? Look at Elisha. Ẹ jẹ́ ká wo Elisha. He's such a model. Gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Of fervency. Ìjáfáfá. Look at the experience he had. Ẹ jẹ́ ká wo gbogbo àwọn ìrírí rẹ̀. Before his oga was taken away. Kí a tó mú ọ̀gá rẹ̀ lọ. You see, if he was a lazy man, he would have gone back. Tó bá jẹ́ pé ọ̀lẹ́ ni ìbá ti padà lẹ́yìn rẹ̀ pẹ́pẹ́. He went from one village to the other, about 3 or 4 villages. Láti abúlé kan sí abúlé kejì, létò kan sí létò kejì. At a point, his oga called him. Ó dé ìpele kan tí ọ̀gá rẹ̀ pé. He said, "What do you want from me?" Kí ló fẹ́ lọ́wọ́ mi gan? And I bless God for that man. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbáyé ọkùnrin yìí. He was holily ambitious. Ó jẹ́ ẹni tó ní ìpòǹgbẹ ti ẹ̀mí. He said, I want a double portion of your anointing. Ó ní mò ń fẹ́ ìṣẹ́po méjì agbára rẹ. The oga said, "You have asked for two hard things." Ọ̀gá rẹ̀ wá pé ohun tí o bèrè yìí jẹ́ ohun tó léwu tó lágbára. He, however, said, ó wá wípé, on condition that if you see me when I'm being taken away. Ó ní lórí ìpele wípé o lè rí nǹkan yìí gbà tó bá rí mi nígbà tó bá gbà mí sókè. Because Elisha was alive in the Lord. Torí pé Elisha ó jẹ́ tó wà láàyè nínú Ọlọ́run. He saw the oga when he was being taken away. Ó rí ọ̀gá rẹ̀ nígbà tí a gbà sókè. And he got double portion of anointing. Ó sì gba ìṣẹ́po méjì ìfàróyàn. I pray that will be our experience in Jesus' name. Mo gbàdúrà pé irúfẹ́ ìrírí báyìí ni yóò jẹ́ ìrírí wa lórúkọ Jésù. Quickly, benefits of being active and fervent for God. Àwọn àǹfààní wíwà láàyè jíjáfáfá fún Ọlọ́run. Like the passage we read 1 Corinthians 15:58 earlier. Bíbi sí àkọ́kọ́ ká ìwé Kọ́rẹ́ntì kínní orí 15 ẹsẹ̀ 180. He enjoins us to always abandon the work of the Lord. Ó ń rọ̀ wá wípé ká tẹ̀síwájú nínú iṣẹ́ Ọlọ́run ní ṣíṣe. For our labor is not in vain in the Lord. Nítorí pé iṣẹ́ ìsìn wa kò já sásán nínú Ọlọ́run. So God appreciates what we are doing. Ọlọ́run mọ rírì iṣẹ́ tí à ń ṣe fún un. He has not called us to serve him in vain. Kò pè wá láti sìn lásán. He blesses us when we serve him. Ó máa ń bùkún fún wa nígbà tá a bá sìn. I pray we continue to grow in our services unto him in Jesus' name. Mo gbàdúrà pé a máa dàgbà sí nínú iṣẹ́ ìsìn wa sí Ọlọ́run. Take note of these passages, Hebrews 11:6. Ẹ jẹ́ kí a ṣàkíyèsí àwọn ẹsẹ̀ Bíbélì yìí, Hebrews orí 11 ẹsẹ̀ 6. Revelation 22:12. Ìwé ìfihàn orí 22 ẹsẹ̀ 12. How God rewards us. Bí Ọlọ́run ṣe ń fún wa ní èrè, bó ṣe ń ṣẹ̀san fún wa. God reward us according to accordingly here on earth and later in heaven. Ọlọ́run a máa san ẹ̀san fún wa nínú ayé yìí àti ní ọ̀run. We read our mommy cited earlier, Numbers 25, the case of Phineas. Àrí pé màmá wa wọ́n ti mẹ́nuba bẹ̀ ìwé Númẹ́rì àti ṣe àpẹẹrẹ ti Phineasi. We remember the episode in that place. Àrántí ohun tí ó ṣẹlẹ̀ ní ìbẹ̀rẹ̀. Israelites, they had sinned. They committed adultery with the Moabites. Bó ti jẹ́ pé nínú àgọ́, wọ́n ń dẹ̀ṣẹ̀ pẹ̀lú àwọn ará Moab. And plague came out and killed many of them.
In the midst of this, a young man called Zimri brought a woman from Moab to the camp. And what Phineas did was to take an arrow and shot that man. As a result of his fervency, God made a covenant, an everlasting covenant with his family. So we don't serve God in vain. Don't compare yourself. We must not compare ourselves. You see, Bible say all of us, we will give account before God of what we did in our bodies. So we should be encouraged by the word of God. We are not serving God in vain. And our labor will not be in vain in Jesus' name. Number two, how God rewards us. The work of God will prosper in our hand. When we are walking steadfastly, uprightly with the Lord, we will be bearing fruits. There will be results. When we pray, signs and wonders will take place. People shall give their life to Jesus. And they will be established in the faith. That's one of the rewards. Three. It will make God to be happy with us. Oh, Mama, kino Olorun ko dun si wa. We remember the Phineas we said earlier. Je ka ranti Phineas ta menuba ni akoko. God was happy with him. Inu Olorun dun si lopolopo. And bless him and establish his generations. Oluwa sure fun o si mu ki iran re ki o fese mule. Number four. Ikerin. It will make us to receive quick answer to our prayer. A ma mu ki Olorun ko tete awon adura wa tete ma ri dahun si awon adura wa. Praise the Lord. Hallelujah. Brethren, you know God answers our prayer in this place. Eyin ara nje mo pe Olorun a ma dahun adura wa lori oke yi. It's a sign that God is happy with us. O je ami wi pe inu Olorun dun si wa ni. We bless God for the leadership we have in this place. A dupe Olorun fun awon adari ta ni lori oke yi. I'm proud to be associated with this place. Inu mi dun lati je lati darapo mo ori oke yi. Another way God rewards us. Awon koko miran ni awon ona ti Olorun gba san e san fun wa. God will be glorified by your service. Inu Olorun a o fi ogo fun Olorun nipa ise si re. You see, when we are serving God, there will be results. Nigba ta ba nsin Olorun ere a ma ti be jade. And when there are visible results, God will be glorified. Nigba ta ba ti ere ta fojuri ba wa, a o fi ogo fun Olorun. Another way God rewards us. Awon ona miran ti Olorun gba so ere re fun wa. We become an asset to God. Wa wa je ohun ohun ko se mani ni waju Olorun. The church. Si ijo. Our pastor. Si awon ranse Olorun. And the kingdom of God. Ati si ijoba Olorun. You see, when God has when our senior pastor has many prophets round about, if it's not available for one reason or the other, the work of God will be going on. He will be happy. Nigba ti iranse Olorun ti o ni awon amugbalegbe bi won ba ti e si le ari pe se Olorun se kini o n tesi waju inu wa si ma dun. By so doing, we become an asset to the church of God. Nipa sise leyi a o je ohun to se mu yangan ninu ile Olorun. Another point. Koko miran. You will not only be blessed, you become a blessing to others. O ko ni je alabukun fun nikan sugbon wa je orisun bukun fun awon miran. As a result of our fervency. Nitori ijafafa wa. The blessing of God will flow naturally into our lives. Ibukun Olorun yo wonu aye wa tara. And you see, when we become fire, definitely we will be lighting others. Nigba ta ba ti wa di iná, iná ìyá bẹ̀rẹ̀ sí máa ràn sínú ayé àwọn mìíràn. Praise the Lord. Another point, Satan and his host will flee from us. Àkókò mìíràn ni pé Satan àti àwọn ọmọ ogun rẹ̀ wọ́n á sá kúrò ní sàkání wa. When we carry fire, the devil cannot stay before us. Nígbà tí a bá ń gbé iná tí a ń rìn pẹ̀lú iná, Satan ò lè dúró níbi tá a wà. The word of God is that ọ̀rọ̀ Ọlọ́run ni wípé evil shall bow before the good. Ibi a ma teriba fun otito. And the wicked at the gate of the righteous. When we are fervent for the Lord, this is one of the rewards we enjoy. Also, we become a vessel of honor unto honor in the hand of God. Finally, when we are fervent for the Lord,
It is a guarantee key for our heaven. Let's open to Malachi chapter 3. As we are rounding up, Malachi 3, 17 to 18. One brother to read for us. One brother, quickly. You are not following. Okay, I read here. And they shall be mine, saith the Lord of hosts. In that day, when I make up my jewels, and I will spear them, as a man spear his own son that serveth him, then shall you return and discern between the righteous and the wicked, between him that serve God and him that serveth him not. Praise the Lord. Hallelujah. Let's rise on our feet. It is profitable to serve God. Did you hear me? It is profitable. It's beneficial to serve God. You are going to pray, Lord. Cram my life with the spirit of fervency. Make me to be grounded in your service. To be rooted. Let's talk to the Lord. In Jesus' name, we pray. Amen. Shall be well with us in Jesus' name. Amen. Before the next seminarian comes up, we will just have 15 minutes to relax. Let's relax our legs. Let's go to the toilet to go and poop and wee wee. Then exactly 1:15. We are back here. And it shall be well with us. We want to drink water. Do it. Lo, ofe momi, lo momi.